We should start. Okay, recording has started now. Ẹ káàbọ̀ sí àkọ́ṣe àti àkọ́tún ètò wa tí a ti àkàtà ẹgbẹ́ genetiki ìlú Amerika gbé kalẹ̀. Orúkọ tèmi ni Oluwadamilare ODUGUWA. Pẹ̀lú mi láti máa tukọ̀ ètò yìí ní Recording in progress. àwọn akẹgbẹ́ mi méjì tí màá máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ní ká fọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ yẹ fún wọn ní ewúrẹ́ tó bá gbọ́ àwọn tí wọ́n bá wa ṣe agbátẹrù àkóso ètò yìí. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ genetiki ti ìlú Amẹ́ríkà fún àǹfààní tó fún wa láti kó irú ètò yìí jọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ genetiki Amẹ́ríkà, ẹnìkan ìjáwádé ọ̀pọ̀ ènìyàn ní jẹ́jọ́ mọ̀. A máa dárúkọ ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹni tó jẹ́ alápèlémánìjà fún agbọn ti ẹgbẹ́ genetiki tí ń ṣe àkóso ti ìfọ̀rọ̀wérọ̀ tá à ń pè ní sẹ́mìtì ẹlẹ́yàmẹ̀yà ní èdè Gẹ̀ẹ́sì tó ń pè ní Genetics Society of America Multilingual Seminar Series. Èyí ni tí ń ṣe ẹgbẹ́ genetiki ìlú Amẹ́ríkà, agbọn ti ìfọ̀rọ̀wérọ̀ ti elédè èdè. Àwọn náà fún wa ní pẹpẹ yìí láti lè ṣe ìfọ̀rọ̀wérọ̀, láti lè ṣe sọ̀rọ̀ pọ̀, láti lè bára wa jíròrò tí àkọlé ètò ní jẹ́ ibà, malaria àti bó ṣe ní í ṣe pẹ̀lú tá à ń pè ní antimicrobial resistance. Èyí ni wípé ká lo oògùn òyìnbó egbòogi, ṣùgbọ́n tí àwọn ibà àti àwọn kòkòrò àìfojúrí wọ̀nyí tí wọ́n ti ní tá à ń pè ní resistance fún, tá a bá fẹ́ sọ ní èdè tiwa tá à ń pè ní pé wọ́n yí tí òkè àti ìgbòkè kápá àwọn ọmọ. Mo kí ní káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohunkóhun mo fẹ́ kí á wọjú mọ́hùn la fi ń jọ ẹ̀. Àkọ́kọ́ ni pé a láti ṣe ìbọ̀wọ̀ fún ènìyàn tó wà ní. A fẹ́ kí ẹnikẹ́ni kó rí ẹnikẹ́ni fín. A fẹ́ kí ẹnikẹ́ni kó tasẹ̀ àgẹ̀rẹ̀ láti sọ̀rọ̀ òdì àbí láti sọ̀rọ̀ tí máa ń mú kínú bí ni. A fẹ́ kí ó ṣẹlẹ̀ ní ìpàdé yìí. A fẹ́ kí àtàwọn olùgbàlejò
àti àwa tá ń kópa kí a jọ bára wa ṣe ní ọ̀rẹ́ sọ̀rẹ́. A fẹ́ kí ẹnikẹ́ni kó sọ ọ̀rọ̀ tó lòdì sí àwọn òfin àti àlàkalẹ̀ tí ẹgbẹ́ genetiki ti orílẹ̀-èdè Amẹ́ríkà gbé kalẹ̀ fún àwọn ìpàdé bíi báyìí. Torí náà, inú wa ó dùn láti rí wípé gbogbo wa pátá la bọ̀wọ̀ fún òfin yìí. Òfin kejì tó tún ṣe pàtàkì ó ní wípé a mọ̀ wípé a máa rí ẹnìkan tàbí ẹni méjì tó máa fẹ́ béèrè ìbéèrè níwọ̀n ìgbà tá a bá bẹ̀rẹ̀ ètò yìí àti bí ètò yìí bá ṣe ń lọ. A wá fi ń rọ̀ wá, a dẹ̀ fi ń tó wa létí wípé àsìkò á wà láti béèrè ìbéèrè wa. Àmọ́ tá a bá ní irú ìbéèrè bẹ́ẹ̀ tó bá jẹ yọ nígbà tí a bá ń bá ètò yìí lọ, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká kọ ìbéèrè wa, ká kọ sílẹ̀ síbì kan. Tí àsìkò bá ti tó láti béèrè ìbéèrè, a ó sọ fún wa, a tẹ ìbéèrè wa, a ó tẹ ẹ sí ojú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wa. Ìjánu lè tọ́ kí olùkọ́ tẹ àwọn ìbéèrè rẹ̀ sí ojú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀. Lẹ́ẹ̀kan sí, a ó tún fún àwọn èèyàn tí ó darapọ̀ mọ́ wa náwọn tó ń darapọ̀ mọ́ wa olùkópa, a ó fún wọn ní àǹfààní láti béèrè ìbéèrè ní ṣàn-án-ṣàn tí ò tẹ̀ sójú ẹ̀rọ ìmúlùmálà. A ó ṣe kó gbogbo ẹ̀ kó wọnú ara wọn kó lè bá a kún dùn dáadáa. Lẹ́yìn yẹn, ìkẹta tó tún ṣe pàtàkì nínú àwọn òfin àti ìlàkalẹ̀ wa yìí ni pé ẹ jẹ́ kí olúkúlùkù kí ó fi ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀, kì bá jẹ́ ìléwọ́, kì bá jẹ́ tí tá à ń gbé sórí àtẹlẹsẹ̀, kì bá jẹ́ tá à ń gbé sórí tábìlì. Irú ẹ̀rọ tá a bá fi ń darapọ̀ mọ́ ìpàdé yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mú gbohùngbohùn rẹ̀ ká pa á, tí olóyìnbó ń pè ní muting, ká pa gbogbo gbohùngbohùn wa. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sí orí ètò yìí. Èyí ni àkànṣe ètò àti àkọ́ṣe ètò tí a ti ọwọ́ ẹgbẹ́ genetiki ti orílẹ̀-èdè Amẹ́ríkà gbé sílẹ̀ láti darapọ̀ mọ́ ara wa, láti ṣe àpérò ní èdè abínibí wa, èdè Yorùbá, láti sọ̀rọ̀ sáyẹ́ǹsì ní èdè abínibí wa. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Oluwadamilare ODUGUWA. Lára àwọn akẹgbẹ́ mi tí a ó jọ máa tukọ̀ ètò yìí ni arábìnrin abilékọ Nafisah Hassan. Ẹ jọ̀ọ́ tẹ́ bá wà bẹ́ẹ̀, ẹ bá wa kí àwọn èèyàn wa káàbọ̀ sí orí ètò yìí. Arábìnrin wa ẹ káàbọ̀ o. Nafisah Hassan, ẹ bá wa kí àwọn èèyàn wa káàbọ̀ sí orí ètò yìí. gbádùn ètò yìí. Mo dẹ̀ lérò pé gbogbo wa máa kọ́ nǹkan kan àbí méjì lọ́dọ̀ ara wa. Ẹ ṣé o, ẹ káàbọ̀. Arábìnrin wa, ẹ lè yọ gbohùngbohùn yín, ẹ lè gbé sókè láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀ báyìí sìn. Ẹ káàbọ̀, mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi, mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ̀ mi mọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ mi. Ṣé ń gbọ́ mi báyìí? Okay. A ti ń gbọ́ yín báyìí. Okay, ẹ káàbọ̀, mo lérò pé gbogbo wa máa gbádùn ètò yìí o, a dẹ̀ máa ní nǹkan kan àbí méjì láti kọ́ lọ́dọ̀ ara wa. Ẹ ṣé gan, ẹ káàbọ̀ láti ibikíbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa o. Ẹ ṣé o. Ẹ ṣé púpọ̀. Ní kíákíá láì má fi àsìkò wa ṣòfò torí ìjọba àsìkò. Arákùnrin Táyọ̀ WORANOLA, ẹ jọ̀ọ́ ẹ bá wa kí àwọn ènìyàn wa, àlejò wa, ẹ bá wa kí wọn káàbọ̀ sórí ètò yìí.
ní kíákíá torí ìjọba àsìkò. Ẹ ṣeun o, ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi nílé lóko. Orúkọ mi ni Tèmítáyọ̀ Ìrànlá. Inú mi sì dùn láti darapọ̀ mọ́ wa nínú ètò yìí. Ẹ ṣé púpọ̀ Ọ̀gbẹ́ni Táyọ̀, ẹ ṣé púpọ̀. Gbogbo wa pátápátá la kí a ò ní olódì lẹ́yìn kankan. Ṣùgbọ́n tá a bá ní ká máa dárúkọ ara wa kọ̀ọ̀kan, àsìkò á lọ. Ṣùgbọ́n nítorí àsìkò wa, a ní wákàtí kan péré, ìyẹn ni 60 ìṣẹ́jú la ní. Torí àfẹ́ dáwọn èèyàn ní wa lágara. Olúkúlùkù wa la ní nǹkan àbí ohun mìíràn tá a fi sílẹ̀, tá a fi darapọ̀ mọ́ ètò yìí. Torí náà ní kíákíá, màá fẹ́ lẹ́ẹ̀kan sí kó tó di pé a tẹ̀síwájú. Tẹ́ bá ń wojú ìwòran wa, ojú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àbí irú ẹ̀rọ tẹ́ bá fi darapọ̀ mọ́ ètò yìí, ẹ rí wípé a ti fi àwọn òfin àti ìlàkalẹ̀ tó wà fún ìwà wíwù fún àpérò tá a gbé kalẹ̀ yìí, tí eléyìí mò ń pè ní code of conduct. Tẹ́ bá wò ó, a fẹ́ kí olúkúlùkù wa ká jẹ́ oníwà tútù, ká ṣe onínúure, kí ìwà wa kó jẹ́ tọmọlúàbí, ká sì bọ̀wọ̀ fún olùgbàlejò àti gbogbo olùkópa. Ìyẹn làkọ́kọ́. Òfin kejì ni pé tí a bá ti ní ìbéèrè tí a fẹ́ béèrè, ẹ jọ̀ọ́ ẹ kọ ìbéèrè yín sílẹ̀. Tá a bá ní ká máa kọ sínú tí à ń pè ní chat box, tí òyìnbó ń pè ní chat box, táwọn èèyàn bá ṣe ń sọ̀rọ̀ tó bá ti ń kọ ìbéèrè wọn sílẹ̀, a máa sá lọ. Ṣùgbọ́n ní fún báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ kọ ìbéèrè wa sílẹ̀. Tó bá ti di àsìkò láti béèrè ìbéèrè, kí a má ṣe rán wọn tó fẹ́ béèrè ìbéèrè tí wọ́n fẹ́ sọ̀rọ̀, a ó fi àyè sílẹ̀ fún wọn láti sọ̀rọ̀. Ìkẹta tó ṣe pàtàkì ni pé jẹ́ kí olúkúlùkù kópa gbohùngbohùn àti ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn, ẹ̀rọ alágbèéká wọn, ẹ̀rọ alágbèésórí àtẹlẹsẹ̀ ìta ń pè ní laptop, ìta ń gbé sí orí itan àti ìta ń gbé sórí tábìlì, kólúkálùkù ọ̀pá ẹ̀rọ wọn ká lè bá a ní, tí mo dẹ̀ rí kólúkálùkù ṣe báyìí sí, ká lè bá a ní ìdákẹ́rọ́nù ìfọ̀rọ̀wérọ̀ yìí. Kíákíá láì fàsíkò wa ṣòfò, a lọ sí odò lénìí, ìwọ wa, àwọn wa ó gbẹ́ja ńlá. Màá fẹ́ fi ojú àlejò wa pàtàkì hàn fún gbogbo wa láti rí. Ẹni tí ìwọ wa gbé lénìí, ẹja ńlá ni, ojú ni wọ́n ń ṣe àìmọ̀ fún olóko. Tá a bá wo orí ẹ̀rọ ayélujára tí a ti darapọ̀ mọ́ ètò yìí, a ó rí wípé a ti kọ àwọn àṣeyọrí àti àwọn oríṣiríṣi nǹkan tí àlejò wa ti ṣe. Oníṣègùn òyìnbó ni wọ́n, tí àwọn ilé ìbò ń pè ní medical doctor. Yàtọ̀ sí yẹn, wọ́n ní àwọn ètò tí wọ́n ti ń ṣe láti fi ẹ̀kọ́ fún àwọn ènìyàn wa ní èdè abínibí wa. Àwọn ètò yìí ṣe ètò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìsinyìí. Kódà àwọn ètò tó ti fìdí múlẹ̀ ní lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àti ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì, ṣùgbọ́n tó fi ń gbèsì sí tí ayé ń pè ní rédíò. Orí rédíò bíi 3 sí 4 lọ́ ti ń ṣe ètò. Orúkọ ètò wọn à ń pè ní dókítà wà níbí, ní èdè òyìnbó à ń pè ní doctor in the house. Orúkọ àlejò wa, òun náà láì dènà pinnu, àwọn ni dókítà oníṣègùn òyìnbó Babatunde BABASANYA. Àlejò wa, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rí ojú yín, kí ẹ sì bá wa kí àwọn èèyàn wa kú àbọ̀ sí orí ètò yìí. Ẹ káàbọ̀ sí àlejò wa. Ẹ ṣé púpọ̀, Mr. Oluwadamilare. I hope everybody can see me. Mo hope pé wọ́n rí ojú mi báyìí. Àrójú yín o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ tẹ́ bá rójú dókítà wa. Àrójú yín o.
Okay o. A kí gbogbo ilé o, a kí yín ẹ ṣeun a kí yín tẹ̀sọ́ a kí yín ti Canada, akẹ́yìn ará UK, akẹ́yìn tí ẹ wá látàmẹ́, a kí gbogbo àtẹ̀yìn ti Nàìjíríà náà, a kí gbogbo wa wípé a kú ìdarapọ̀ mọ́ ètò àwọn yìí. ẹlọ́wọ̀n kí láti Canada àti Hello. Hello. Hello sir, à ń gbọ́ yín dáadáa sir. ẹ tẹ̀síwájú àgbọ̀ yín sà. Bẹ́ẹ̀ ni, so mo kí gbogbo wa wípé a kú ìdarapọ̀ mọ́ ètò yìí. Èmi ọ̀gbẹ́ni Olúdámiláre ló ti kọ́kọ́ bá mi sọ lórí ẹ̀, láti sọ̀rọ̀ lórí ẹ̀ pé bákan méjìlá ṣe pé yóò ṣeé ṣe, Ọlọ́run sì jẹ́ kó ṣeé ṣe. A dúpẹ́ pé ọjọ́ tá a mú náà kò, a dúpẹ́ pé ó bá wa dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ṣáájú, ibà malaria la fẹ́ sọ̀rọ̀ lé lórí. A dẹ̀ fẹ́ sọ ọ́ pẹ̀lú wípé kí ló fà á, kí ni ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàárín malaria, ibà malaria àti kí àwọn oògùn tá à ń lò fún àwọn àrùn ara gbígbóná míì tá à ń pè ní infection, tí kòkòrò bá kó síyàn lára, tí àwọn oògùn yẹn ò ṣiṣẹ́ mọ́, tá a lè pè ní microbial resistance. Pé so kí ni tó bá wá, kí ni tá a lè mú lọlé lórí ẹ̀, àwọn nǹkan wo la lè dènà, kí ló fà wọ́n, báwo la ṣe lè dènà ẹ̀, láti ilé sílé, láti ìletò sí ìletò, láti ìlú sí ìlú, láti ìjọba sí ìjọba. Pẹ̀lú ògo gbogbo ìyẹn náà ni a máa fi ẹnu bà bí ètò bá ṣe ń tẹ̀síwájú. A kí gbogbo wa o wípé a kú ètò yìí o. Mr. Host. mo ń gbọ́ yín sà, ṣe bá ń gbẹ̀ mí gbọ́ yín dáadáa sà. Should I continue? Kí n bẹ̀rẹ̀ ká máa sọ̀rọ̀ lọ náà ni. Hello, sir. Hello. Are you with Chachi Wakpo? Hello? Yes. Ben. All right. Now, kí là ń pè ní ibà malaria? Ibà malaria lára àwọn àrùn tó ti wà tipẹ́ ibà ni. Nílẹ̀ Yorùbá, ibà ni pé tí ara èèyàn bá ń gbóná, ibà la máa ń pè é. Àwọn Yorùbá ò mọ ohun tó fara gbígbóná, wọ́n kàn mọ̀ pé ara èèyàn gbóná, wọ́n á ní pé ó níbà. Ó lè jẹ́ ibà malaria, ó lè jẹ́ ibà pọ́njúpọ́tọ̀. Ibà pọ́njúpọ́tọ̀ ni ibà tí ó máa ń ṣèèyàn tó jẹ́ wípé ojú ẹ̀ á yẹ́lò, ìtọ̀ ẹ̀ náà á yẹ́lò. Ìbá jẹ́ pé ibà hepatitis ó lè bá wa bẹ́ẹ̀. Ó lè jẹ́ ibà tó fa nǹkan kan wá tó jẹ́ ó kan inú ẹ̀dọ̀ tá à ń pè ní liver. Ibà tó bá wá bẹ́ẹ̀, wọ́n á ní ibà pọ́njúpọ́tọ̀ ni wọ́n máa ń pè é. Ibà míì tún wà tá à ń pè ní ibà Lassa fever, ibà typhoid, ibà kò sí irú tára bá ṣá ti gbóná, Yorùbá ó sọ pé ibà lẹni yẹn ni. Àwọn òyìnbó ló wá dé ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yànnàná ibà, náà wá tú pé kì í ṣe gbogbo ibà, lè ṣe gbogbo ara gbígbóná náà lórí bákan náà, títí tí a fi wá tú débi pé àwọn Yorùbá wa wọ́n ti ń lo àgbo dógóyárò, wọ́n ti ń lo àgbo bà láti àtètè kọ́ṣe. Àwọn òyìnbó kódà wọ́n bá wa tá à ń lò ní gbogbo tí àwọn òyìnbó lọ. Ó dẹ̀ wà ní àkọọ́lẹ̀ wípé ogun kan tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, àwọn òyìnbó tó wà ní Europe, tí wọ́n lọ jà ní ilẹ̀ Arabia tá à ń pè ní the Crusade Wars. Nínú àwọn tó lọ jagun yẹn, kan nínú àwọn àgbàntarìgì ọ̀gá wọn, ọba Richard, ó ní ibà tí olórí ogun ní ìdàkejì lọ́hùn tá à ń pè ní Saladin, tóun wá fi egbògi ibà yẹn àti àwọn dókítà rẹ̀ tó fi ránṣẹ́. Torí pé ní ilẹ̀ Europe
nígbà tá à ń sọ yìí wọ́n máa pe ìgbà yẹn ní ìgbà tójú dúdú ní ilẹ̀ Europe, the European Dark Ages. Téèyàn bá ní ibà nílẹ̀ Europe wọ́n gbà wípé ẹ̀mí burúkú ló wà nínú ẹ̀, wọ́n á wá gbé ihò kan lára ẹ̀ tẹ́jẹ̀ ó gbà jáde, wọ́n gbàgbọ́ pé tẹ́jẹ̀ yẹn bá jáde ẹ̀mí burúkú yẹn ló jáde kúrò lára ẹ̀. Ṣùgbọ́n àwọn ará Arabia, àwọn South America, gbogbo wọn ti ní oògùn tí wọ́n ń lò fún ibà. Quinine lóògùn tá a kọ́kọ́ rí nínú ewéko tí a kọ́kọ́ ń lò fún ibà. Wọ́n sì ti ń lo quinine láti ìgbà tí èèyàn ti gbọ́njú láti mọ̀ pé quinine ni wọ́n máa ń fi ṣe ibà. Ìgbà tó ṣe díẹ̀, in fact tá a bá ní ká má dènà pẹ̀lú, a rí i ní àkọọ́lẹ̀ pé títí dé 1600s àwọn èèyàn ń lo quinine, wọ́n ti mọ oògùn yẹn, wọ́n ti ń lò ó. Ìgbà tí ó máa fi di bíi 1800 and something ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọnú ilé, tí wọ́n wọ inú laboratories káàkiri, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe akitiyan. Ibẹ̀ láti rí chloroquine. Chloroquine ni wọ́n gba ìwé àṣẹ pé a lè lò ó. 1930 kankan ni wọ́n fún chloroquine níwèé pé a lè lò ó. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lo chloroquine káàkiri ayé. Fáwọn tó bá dàgbà dáadáa nínú wa tá a jọ jẹ́ irọ̀, wọ́n á rántí pé wọ́n pe oògùn kan ní resocin tó korò bíi jogbo. Ó korò bíi jogbo. Téèyàn bá lò ó, in fact, yóò fẹ́ dàbí ẹni wípé kí ibà yẹn máa ṣe lọ gan, ó dáa ju kó lóògùn yẹn lọ. Oògùn resocin yẹn ò ń ṣe oògùn tán fi ń báyàn ṣeré. Resocin yẹn ni ṣé wọ́n yẹn náà ń pè kọ́kọ́ ní Sunday medicine sá irọ́ yẹn táwọn bàbá wa máa ń lò fún wa? irọ́ a sì máa débẹ̀ yẹn. Òdìṣẹ́ resocin Ó yẹn, dáa. resocin yẹn ní bá mọ oògùn funfun báyìí ni cross ni wọ́n fi sí i lára. Àwọn Bayer ló ṣe é, àwọn ará ìjìnlẹ̀ Germany ni wọ́n Bayer. Òun ló kọ́kọ́ jáde, ó lo oògùn kínní tí wọ́n kọ́kọ́ fi ṣe oògùn bà tá a lè fi sẹ́nu. Oògùn yẹn ò bá mu. Mo tún sọ, oògùn yẹn ò bá mu. Mo lò ó ní kékeré. Mo gbà fọlọ́run. Oògùn yẹn ò bá. Wọ́n bá ti sọ pé ibà ló ní pé wọ́n ó fún ọ lóògùn yẹn báyìí, ó sì banújẹ́. Ìyàkọ ìbànújẹ́ sì ni. Bó o sì lo ò ní gbádùn. Tó o bá lo oògùn yẹn tán, ọjọ́ 4 lẹ́yìn tó bá ti lo oògùn yẹn tán, tó o bá gùfẹ̀, òórùn resocin ṣì wà lọ́fun ẹ̀. Òórùn rẹ̀ ọ̀fun ẹ̀ ó máa dàbẹ́ ni pé resocin yẹn há sí ẹ lọ́fun. Ọjọ́ 4 ò tí ì bọ̀ nú ẹ̀. Lẹ́yìn ìyẹn yóò bẹ̀rẹ̀ sí ní yúnyàn lára. Resocin yẹn yúnyàn lára kú. Títí dìsìn wọn ò tí ì ró oògùn ìyún lára yẹn ṣe o. Gbogbo oògùn malaria tó jẹ́ quinine ó sì yúnyàn lára o. Lára ìdí tí wọ́n ṣe yí oògùn dà, tí wọ́n fi sọ pé ká máa lo artemether nìyẹn. So oògùn yẹn a lò bẹ́ẹ̀ láti ìgbà yẹn. Research ń lọ níwájú, àwọn èèyàn ń ṣe akitiyan lóríṣiríṣi. A wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn òye kan dé wípé chloroquine yẹn ò ṣiṣẹ́ dáadáa mọ́. Pé a ti ń rí àwọn malaria, a ti rí ibà malaria yẹn tí ò ní jẹ́ pé chloroquine lè pa wọ́n. Ìyẹn ló wá mú kí àwọn tó wà níwájú ayé lọ́hùn-ún tí wọ́n panupọ̀, tí wọ́n fi èjì kẹta, tí wọ́n wá sọ pé ká má lo chloroquine mọ́ fún malaria. Ní ká máa lò ní ìsìn. So Coartem ìbá jẹ́ Coartem ni o, ìbá jẹ́ artesunate ni o, ìbá jẹ́ tó bá yá ti jẹ́, yóò ṣáà látẹ̀mítà nú àti nǹkan kan. Artemether amodiaquine, artemether lumefantrine, oògùn yẹn wọ́n ṣáà ní pé ká máa lò bẹ́ẹ̀, pé torí pé oògùn yẹn ó ṣe. Kí làwọn nǹkan tí wọ́n rí tó fà á tí oògùn wa ò ṣe gbọ́ ibà malaria? Ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà fúnra wa là ń fúnra wa lóògùn malaria. Ìmọ̀ sáyẹ́ǹsì sọ pé tí èèyàn bá fẹ́ tọ́jú ibà,
tó o bá rò pé o níbà, àwọn nǹkan wo lẹ lè fi mọ̀ pé mo fẹ́ níbà? Orí fífọ́, ẹnu èèyàn máa tẹ́, kò ní ṣí sóúnjẹ mọ́, ara èèyàn ó mọ gbóná, tára bá gbóná yóò padà wá bọ́ sótútù, yóò mọ ṣòjòjò, ara èèyàn ó gbóná láàárọ̀, ó lè ṣòjòjò lálẹ́, ó lè ṣe ìgbóná yẹn lálẹ́ kó ṣùgbọ́n yóò mọ cycle, yóò mọ lọ bẹ́ẹ̀, orí ó mọ fẹ́ nìyẹn, ẹnu ẹ̀ ó ṣe ẹnu yóò mọ ṣe fúnra wọn. Tá a bá ti rí àwọn àmì yẹn tó bá ti bẹ̀rẹ̀, ìmọ̀ sọ pé ká ní kẹ́ni yẹn lọ sí hospital. Ṣùgbọ́n àwọn èèyàn rí dókítà, pàápàá ní gbogbo ibi tó bá jẹ́ pé wọ́n máa ń sanwó látàpò. Ibi tí wọ́n bá ti jẹ́ pé ètò ìṣúná owó ìlera ó ti wà ní wọ́n ti ṣe wọ́n ti ṣe program yẹn, wọ́n ti ṣètò ẹ̀ débi pé kí lẹ wí sà, ìdójútòfò ìlera. Ìdójútòfò ìlera, health Wọ́n insurance. lọ sí hospital. Ṣùgbọ́n ìlú tó bá jẹ́ pé àpò láti yọ owó tá a ti mú lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ yọwó lọ fún dókítà. So wọ́n wà lọ sí ibi tí wọ́n ti ń ta oògùn tààrà. Ibẹ̀ ni wọ́n lọ. Wọ́n wà lọ sọ fún àwọn tó ń ta oògùn pé orí ń fọ́ mi o, ẹnu mi ò dẹ̀ ṣe dáadáa, ó dẹ̀ dàbí ẹni pé ara mi ń gbóná, òtútù sì mú mi pẹ̀lú ẹ̀. Ẹni yẹn náà sọ pé ó dàbí ẹni pé ibà lẹ ní o. Àwọn méjèèjì ó jọ agree pé ibà ni. Gbogbo yẹn mọ̀, owó ìyẹn tó fẹ́ dínkù, tó fẹ́ jèrè, ó pẹ̀lú tó kọ́kọ́ jẹ́ wípé àwọn èèyàn wà kù yìí. Ẹni tó bá ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, ó ṣiṣẹ́ akitiyan, ó ṣiṣẹ́ agbára, torí fọ́ ọ, tára ń ro ó, tó dàbí ẹni wípé kó kàn sùn tí ó fi nara, oògùn ibà ni wọ́n fún. Ẹni tó jẹ́ wípé bóyá ìròyìn tí ò dùn nínú dáadáa ló gbọ́, tó bẹ̀rẹ̀ sí ní ronú sí i, torí fọ́ tẹ́nu ẹ̀ ò sí sóúnjẹ, yóò lọ complain ní pharmacy, wọ́n á fún lóògùn ibà, wọ́n ní kàn fi wò ná. Ẹni tó jẹ́ wípé ìfúnpá ẹ̀ ga, ìfúnpá gíga a máa jẹ́ kí orí fọ́ọ̀yàn lódì. Torí yẹn bá sì ti bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀yàn lódì, ó ń pe àṣàmọ̀ fún wípé ọjọ́ ọkú ti ń súnmọ́lé, kó tètè lọ ṣètò oògùn fún ìfúnpá yẹn. Púpọ̀ wọ́n lọ oògùn lò. Ìyẹn ló wá jẹ́ kó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà tán bá wá lo oògùn yẹn, tí wọ́n bá lo oògùn yẹn, tí ibà ò bá san lẹ́yìn ọjọ́ mẹ́ta, ní Nàìjíríà a ní àwọn advert yẹn tó wà lórí rédíò tíjọba sanction. Ìyẹn mo sọ pé ìjọba máa ń lọ polówó oògùn lórí rédíò àti tẹlifíṣàn. Tán bá polówó oògùn, wọ́n á sọ fún ẹ pé tí ara rẹ ò bá ṣe déédéé lẹ́yìn ọjọ́ mẹ́ta, lọ rí dókítà. If symptoms persist after 3 days, see your doctor. Ṣùgbọ́n ó ti lo oògùn fúnjọ́ mẹ́ta. Tí ó ti bàjẹ́ lágọ̀ọ́ ara, ó ti bàjẹ́ fúnjọ́ mẹ́ta kó o tó wá dókítà lọ. Ìgbà tá a bá ríra, a máa wá sáré akitiyan ọ̀rọ̀ ó wá dì, torí a ní sí níwájú ibi tó yẹ ká ti wà níwájú pàṣẹ. Bá oògùn tán lọ gbà á ní pharmacy, àwọn èèyàn ò kí ń parí oògùn torí pé wọn ò sọ fún wọn pé kán parí oògùn. Tí n bá ní malaria, tí n bá lọ sọ́dọ̀ dókítà, ẹ̀tọ́ ni pé kí dókítà ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, kó rí malaria yẹn nínú ẹ̀jẹ̀ mi, kó wá fún mi lóògùn. Mi gbọ́ yín, mi ti mọ nǹkan tó ṣe. Hello. Tí n bá ní ibà malaria, tí n bá lọ sí hospital, màá ṣàlàyé fún dókítà pé mo ní nǹkan báyìí, orí ń fọ́ mi, ẹnu mi ò dáa sóúnjẹ, kódà ìgbà míì mo lè máa bì tàbí kéèbì máa gbé mi, ara lè máa ro mí, òtútù mú mi àbí kára mi gbóná.
tí n bá sọ gbogbo àlàyé yìí dókítà wà ní kí wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún mi láti fi mọ ohun tó wà nínú ẹ̀jẹ̀ mi. Tí wọ́n bá wá rí kòkòrò ibà nínú ẹ̀jẹ̀ mi, dókítà ó fún mi ní oògùn ibà. Tí n bá lo oògùn ibà yẹn, dókítà máa sọ fún mi, torí pé òfin ni pé kí dókítà sọ. Dókítà ó sọ pé tó bá ti lo oògùn yẹn o, léni lọ́la àti ní ọ̀tún. Láti bẹ́ẹ̀ ńgbà tá a ti kúrò bẹ́ẹ̀ ní ìsìn ńgbà tá a ti parí oògùn. Lọ́pọ̀ ọgbà tó bá jẹ́ wípé àwọn pharmacist ni wọ́n kọ oògùn fún wa, tá a bá jẹ́ fún wa lóògùn tá a lò, wọn kì í sọ pé kán padà lọ ṣe test yẹn. Ó dẹ̀ ṣe pàtàkì jù, torí pé tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán léèkán. Ó ṣeé ṣe kẹ́ lo oògùn yẹn fúnjọ́ mẹ́ta, ṣùgbọ́n kíbà yẹn ti jinú, kíbà yẹn wà ńbẹ̀ kó má lọ tán. Tó jẹ́ wípé ẹ gbé ìtọ́jú lọ sí gbàgede míì tẹ́ lọ fi pàdé ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ̀, tẹ́ kan lo oògùn yẹn tí kinní yẹn fún yín ní ìtura fún bí ọjọ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún, yóò tún bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé adélè tó tún fẹ́ bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ wípé òògùn yẹn ṣiṣẹ́ ni àwọn tí wọ́n jẹ́ agunmólú. Àwọn fún ìdí èyí, àwọn èèyàn ò kì í ṣe oògùn yẹn, wọn ò kì í lò ó bó ṣe yẹ. Ẹlòmíì tó bá lo oògùn yẹn, artemether lumefantrine àbí artesunate tá à ń lò nísìnyí yẹn, níbi tí wọ́n ṣe research ẹ̀ dé, téèyàn bá lo oògùn yẹn lé ní wákàtí 12 tó bá bẹ̀rẹ̀ oògùn yẹn, ibà yẹn ó ti lọ. Ibà yẹn ó ti lọ. Kò ní sí ibà mọ́ lẹ́yìn wákàtí 12, ṣùgbọ́n kòkòrò yẹn ò tí ì tán nú ẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti lò lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, wọn ò ní parí ẹ̀, wọ́n mọ̀ lọ náà ni. Ibà yẹn wà nú ẹ̀jẹ̀ wọn. Gbogbo wa wá ń gbé ibà kiri. Ibà tó jẹ́ wípé oògùn tá à ń lò, à lò pé kó pa wọ́n, à ń lò pé kó kàn ṣẹ́wé lé wọn lórí, kó kàn ṣẹ́wé lé wọn lórí, kó jẹ́ kí n ráàyè ṣe tèmi. Nígbà tó bá wá yá, àwọn oògùn yóò ti wá di tọ́ọ̀gì. Wọ́n ti di tọ́ọ̀gì tí oògùn tá à ń lò ní bá wọn lára mu mọ́, tó wá di pé wọ́n wá gbà pé ká máa wá gbé ènìyàn lọ sí hospital, ilé ìwòsàn láti tọ́jú. Now, ìyẹn wà fún apá kan àwọn tí wọ́n ń lo oògùn ibà. Ṣé ẹ rí ibà àti microbial resistance tí à ń pè ní pé kí infection kó má gbọ́ oògùn mọ́, kí àwọn kan tó ń fa infection kí wọ́n ya tọ́ọ̀gì sínú ẹ̀jẹ̀ kó oògùn má wàá gbọ́ wọn mọ́. N tó máa ń fà á jù ni wípé ládùúgbò wa, èmi ò sọ ti àdúgbò ẹ̀yin tẹ́ wà ní òkè lọ́hùn níbi tí ìjọba ti ṣètò gbogbo nǹkan, tí gbogbo nǹkan wà létò. Lọ́dọ̀ wa ń bí, àwa là ń ṣètò nǹkan wa. Tí o bá lọ sí hospital lọ́dọ̀ wa Nàìjíríà ń bí, tí dókítà bá ṣe test, wọ́n á ní kó ṣe test méjì, ọ̀fíjì náà máa ní pé kó ṣe malaria parasite test láti wò ó wípé ṣé ibà malaria, ṣé kòkòrò yẹn wà nínú ẹ̀jẹ̀. Ìyẹn ni test kìíní. Test kejì ni pé wọ́n fi ka àwọn sójà tó wà nínú ẹ̀jẹ̀, ṣé wọ́n dúró déédéé, ṣé wọ́n dúró dáadáa, ṣé wọ́n pé. Nígbà tí wọ́n pé, ṣé kò sí àbàmì sójà nínú sójà tó wà ńbẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ó ní àwọn ibi tó forí sọ nínú ìtọ́jú ara. Tí èèyàn bá wá ṣèyẹn, wọ́n á sọ fún un pé ibà lásán ló ní o. Pharmacy. Nítorí wọ́n yẹn ò ní ṣe test. Wọ́n fún ibà. Wọ́n tún wá fún yín ní antibiotics. Àwọn èèyàn ó gba antibiotics. Antibiotics yẹn, ní kòkòrò yẹn ò sínú ẹ̀jẹ̀ yín, ṣùgbọ́n ẹ̀ ń lo antibiotics. Ara yín ó wá bẹ̀rẹ̀ sí ní react sí antibiotics tẹ́ ń lò.
ọjọ́ tí kòkòrò bá dé antibiotics gba antibiotics títí tí ó ti di bárakú kò ní mọ tó yẹ kó ṣe lórí antibiotics kòkòrò ó wá di akitiyan lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan yìí ló máa ń fa pé kí ohun tá a rí tó wọ́pọ̀ jù tó máa ń ṣe èèyàn ní àrùn tá à ń pè ní kàtá yẹn ṣe àrùn kan a lè pè ní rhinosinusitis orúkọ ẹ̀ gangan nìyẹn kàtá ni ikùn ọmọ ọyọ mú èèyàn kì í ṣe ikùn kíkì ikùn olómi mímí ó dàbẹ́ nípò nira ẹni ó mọ fẹnu mí kódà fẹ́yìn tẹ́ wàá lu òyìnbó ẹ mọ̀ pé flu náà ó ti ní ìgbà tó máa ń wá tó bá ti tó ìgbà ẹ̀ wọ́n ní káwọn ọmọdé wá gba shot kán wá. Hello. Hello. Àti ń gbọ́ yín báyìí sá. À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín Àti ń gbọ́ yín báyìí sá. Ibo ni mo ti já mi. Ẹ sọ̀rọ̀ dé ní pé káwọn ọmọdé wá gba abẹ́rẹ́ àjẹsára. Òótọ́ òkè ó ṣe àṣewà lójú náà káwọn ọmọdé wá gba abẹ́rẹ́ àjẹsára fún kàtá kò sóògùn ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọgbà ń tá a máa ń fún yàn á nìkan fún ní vitamin C torí pé a gbàgbọ́ wípé tí sójà ara bá dìde dáadáa ó lè ṣẹ́gun kàtá a wà fi vitamin C gbé sójà ara dìde láti ṣẹ́gun kàtá ń tá a máa fún yàn nìyẹn lẹ́yìn ìyẹn a fún ní paracetamol pé kó má bàa jẹ́ ẹ̀fọ́rí ṣùgbọ́n lọ́dọ̀ wa kàtá a máa mára gbígbóná wá kàtá a máa mú kórí fọ́ọ̀yàn wá kàtá a máa mú kí ẹnu èèyàn tẹ́ sóúnjẹ wá kódà kàtá máa ń mú kára ríro wá ń gbà míì ṣé ẹ rí pé ó ti jọ Yorùbá ní ó ṣe gàté kò ṣe gàté ó fẹsẹ̀ dúró gàtégàté ó ti jọba èpo ẹ̀pà ti jọ pósí ẹ̀ lérí a wà fún un lóògùn bà kò ní bà kàtá ló ní a tún wá fún un ní antibiotics kò ní nǹkan kan òun tẹ́ ẹ kó wá kẹ́ sọ fún un pé ṣá lọ ṣe omi gbóná kó o fà símú díẹ̀ kó o lọ rọ́ọ̀bù kó o fi wọ́ra kó máa mu nǹkan tó lọ́wọ́rọ́ àbí kó o máa mu gì àbí kó o máa mu tíì àwọn nǹkan tó jẹ́ wípé kò la oògùn lọ ni àwọn nǹkan tó yẹ ká fi tọ́jú ẹ̀ ṣùgbọ́n òun ló wọ́pọ̀ jù á ti kó antibiotics balẹ̀ fún wọn á ti kó oògùn bà balẹ̀ fún wọn ohun tí yóò gbẹ̀yìn ẹ̀ ni pé nígbà tí ẹni yẹn bá ti lò kò ní gbádùn torí pé n tó ń ṣe fún lóògùn ẹ̀ ìgbà tó bá wá yá èèwọ̀ èròdò àmọ̀ nígbà tó bá délé láriwo ta ẹ wàá rí i pé nígbà tí kòkòrò bá wá wọnú ẹ̀jẹ̀ ẹni yẹn oògùn tẹ́ ẹ ti fún àwọn oògùn yẹn ò ní í ṣiṣẹ́ mọ́ ó ti di wàhálà ó ti dá họ́wùhọ́wù lẹ̀ nìyẹn àwọn nǹkan tá a rí nígboro rèé níbi tí ìṣètò nínú ìlera pé ká máa rí ẹni tí ó ní àìlera ká máa tọ́jú wọn àwọn nǹkan tójú wa rí nígboro nìyẹn ìkíní àwọn èèyàn ò kí ń wá torí pé wọn ò fẹ́ sanwó torí pé kò sí ètò tá a fi ń dáni lófò nínú ètò ìlera kò sí insurance fún ìlera pàápàá ní àwọn orílẹ̀-èdè tí a lè sọ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè wọn ò ní ètò yẹn àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè náà àwọn náà níṣòro torí wípé kí ni ọwọ́ gbogbo wọn ló dí ọwọ́ gbogbo wọn ló ti dí àwọn èèyàn wa kúrò ní Nàìjíríà wọ́n lọ sílùú òyìnbó wọ́n bá délùú òyìnbó tára wọn bá gbóná wọn ò ní sọ fún dókítà páwọn ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà àwọn aráàlú òyìnbó wọn ò dẹ̀ mọ màléríà ibà ò mú wọn
àwa làwa mọ̀ pé ibà ló wọ́pọ̀ jù lọ́dọ̀ wa. Nílùú òyìnbó tára bá gbóná nǹkan míì ni ó ṣe èèyàn. Wọn ò ní ronú ibà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fẹ́niyẹn lóògùn anti-malaria antibiotics. Wọ́n ń fún lóògùn antibiotics. Wọ́n pààrọ̀. Ìgbà tó bá yá ni wọ́n wá lọ wá ẹnìkan wá pé ẹni yìí ó ṣe. Wọ́n wá lọ wá ẹni tó jẹ́ wípé iṣẹ́ ẹ̀ ni àwọn àrùn tó máa ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ tá à ń pè ní tropical disease and infection. Ẹni yẹn ní á béèrè pé ṣé o lọ sí Áfíríkà rí? Ṣé o lọ sí South America rí? Ṣé o lọ sí a ní bẹ́ẹ̀ ni mo lọ títí ọ̀sẹ̀ tó lọ ni mo ṣẹ̀ṣẹ̀ dé. Pé n tó fẹ́ fà ẹ jẹ́ ká lọ tọ́jú ibà nílẹ̀ China. Àwọn hospitals kan wà nílẹ̀ China wọ́n ò lóògùn ibà. Tẹ́ ẹ bá sọ pé ẹ níbà ńbẹ̀ wọ́n ó lọ bòmíì. Wọ́n ó pe ìjọba kí ìjọba gbé òògùn yẹn wá fún wọn ni. Ibẹ̀ ni àwọn ti mú ibà kúrò nínú ọ̀rọ̀ wọn lórí ìlera. Àwa táwa wà nílẹ̀ ń bí àwa ò tí ì mú ibà kúrò nínú ọ̀rọ̀ wa. Fún ìdí èyí táwa bá wálé ó ṣe pàtàkì wípé tá bá ti délé báyìí, tá bá ti dé airport báyìí, ẹni tó bá wá pàdé wa ní airport, ó ṣe pàtàkì pé kó kọ́kọ́ gbé wa lọ sí hospital kí doctor rí wa kó sì fún wa ní oògùn. Oògùn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ pè ní Sunday medicine. Oògùn yẹn dáa láti dènà ibà. A máa fún àwọn tó wá láti ìlú òyìnbó pé kán máa lò ó. Àwọn tí ó jẹ́ wípé wọ́n ní àrùn tá à ń pè ní àrùn arúmọléegun sickles, a máa ń fún wọn lóògùn yẹn pé kí wọ́n lò ó kó ba lè dènà ibà fún wọn. Torí tí wọ́n bá ní ibà pẹ̀lú sickle, ogun ni. A fẹ́ kí wọ́n ní ibà rárá. A máa fún wọn ní oògùn yẹn kí wọ́n máa lò ó. Lẹ́yìn ìyẹn tẹ́ ẹ bá ń lọ sílùú òyìnbó padà, ẹ tún rí dókítà yẹn, ẹ tún padà lọ rí i pé mo ti ń lọ ìlú òyìnbó padà. Tẹ́ẹ̀sì mi kí n mọ̀ pé kò sí kòkòrò ibà. Torí tí kòkòrò ibà bá wà lára mi, òun ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Tó bá ní kòkòrò ibà, wọ́n fún yín lóògùn ibà láti bí ẹ mọ̀ lò lọ, ẹ parí ẹ̀ sọ́hùn. Àwọn ọ̀nà táwa máa ń lò nìyẹn láti fi dènà ibà. Ládùúgbò wa ń bí torí pé ẹ̀fọn a máa jẹ wá lóòrèkóòrè, a sì máa ní àgbọ̀ yín dáadáa mọ́ ohun tẹ́ bá ń gbọ́ wa àlejò wa àgbọ̀ yín dáadáa mọ́ ohun. ibà máa pa àwọn tó wá láti ìlú òkèèrè wá bí torí àwọn ò lájẹsára. Ibà sì máa pa ọmọdé lọ́dọ̀ wa ní Áfíríkà ń bí torí pé àwọn ọmọdé wọn ì tí ì ní àjẹsára. Kódà sáyẹ́ǹsì sọ fún wa wípé ọmọ tí wọ́n bá bí síbi tí ibà ti wọ́pọ̀, níbi tí ibà ti wọ́pọ̀ dáadáa, ibà malaria tó ti wọ́pọ̀ dáadáa, tí ọmọ yẹn bá fi dàgbà di ọdún 10, ibà ò lè pa ọmọ yẹn. Tí ọmọ yẹn ò bá kúrò ní àdúgbò yẹn, ọmọ yẹn ò ní àrùn ibà tí ó pa. Ṣùgbọ́n tí ọmọ yẹn bá kúrò ní àdúgbò yẹn tó bá lo oṣù 6 níta tó bá fi padà délé tí kòkòrò ibà bá tún mú un, kò lè là á. Bẹ́ẹ̀ ni n tá à ń pè ní àjẹsára yẹn bó ṣe rí nìyẹn. Àwa ní ń bí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nǹkan míì wà tá a tún ní ń bí tó máa ń dá wàhálà lẹ̀. Gbogbo àwa tá a wà nílẹ̀ Áfíríkà ń bí kò sẹ́ni tí èé làágùn, kò sẹ́ni tí èé fọwọ́ kan nǹkan, fọwọ́ kan ògiri, fọwọ́ kan staircase, fọwọ́ kan mọ́tò, fọwọ́ kan àpò, fọwọ́ kan owó tán ti fi síbi tó jẹ́ wípé tó o bá rí ibẹ̀ ó mọ̀ pé Ọlọ́run wà. Á fọwọ́ kàn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn oúnjẹ tá a máa ń jẹ lójú ọ̀nà ní ilẹ̀ adúláwọ̀ bí àgbàdo sísun, bí máńgò, bí àgbàdo sísè. Gbogbo àwọn oúnjẹ tí mò ń dárúkọ yìí kì í ṣe oúnjẹ tí wọ́n máa ta títì láti rà á. A sì ní rí ibi fọwọ́ pẹ̀lú kànkàn àtọṣẹ àtomi gidi. A rà á, a kàn fẹ́ fùfù, a sì bẹ̀rẹ̀ sí ní jẹ. Kí ló súnmọ́ sí? Ó túmọ̀ sí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá kó Áfíríkà tẹ́ ẹ bá kó wa jọ ní ọgọ́rùn-ún, tẹ́ ẹ bá ṣe test wọ́n pè ní typhoid fún wa, ó fẹ́ẹ̀ jẹ́ pé gbogbo wa ni typhoid wà nínú ẹ̀jẹ̀ wa. Gbogbo wa. Kì í ṣe wípé ó ṣe wá níjàmbá, ṣùgbọ́n tá a kàn ń bá yìí ni. A kàn ń yí mọ́ra wọn. Bẹ́ẹ̀ yín ṣe ń bá flu yìí lọ́dọ̀ yín,
àwa bá typhoid yìí ń bí ní Rabaji gan. Ẹ̀yin èyí jàgbàdo sísun lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀yin èyí jàgbàdo sísè lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀yin èyí ra kárọ̀tì jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀yin ra àgbálùmọ́ jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, àwa ó ra ice cream mu lẹ́gbẹ̀ẹ́ títì, a rà fọ́mọ lẹ́gbẹ̀ẹ́ títì. Kò sí ní tá a lè rà bí lollipop ọmọdé bá jábọ́ yóò mú yóò fẹ́ yóò fi sẹ́nu lẹ́gbẹ̀ẹ́ títì. Gbogbo nǹkan yìí ti wá jẹ́ kó jẹ́ wípé tẹ́ ẹ bá ṣe typhoid fẹ́nìkan yóò ní typhoid torí pé gbogbo ìgbà là ń jẹ̀jẹ̀kújẹ. Tẹ́ ẹ bá lọ jẹun ní búkà, ọ̀pọ̀lọpọ̀ búkà náà kí ni wọ́n ó fi ṣoúnjẹ tí wọ́n ó sè fún yín? Ẹ̀ṣà tòmátò ni, ẹ̀ṣà ata ni, torí pé kí ni wọ́n fẹ́ ta oúnjẹ yẹn ní ẹ̀dínwó, àwọn náà sì fẹ́ jèrè. Mi ì ní ìwọ̀n kún, o ò dì fẹ́ gbà láàbọ̀, nǹkan kan ni ó padà ṣẹlẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nu, wọ́n ó mọ ẹran wọn ó sè kò ní jiná wọnú, àjẹ bẹ́ẹ̀ náà ni. Nílẹ̀ Áfíríkà, nílùú òyìnbó wọn fi gbogbo eléyìí ìjọba ti mójútó. Lọ́dọ̀ tiwa báwa ṣe ń ṣayé la ṣe ń ṣayé, Ọlọ́run ó sì báwa náà mójútó tiwa. Ọlọ́run ló ń wo màálù tí ò ní rù, Ọlọ́run ní bá da ẹran tí, Ọlọ́run ní bá da eṣin dànù. Tẹ́ ẹ bá ṣe test wider fún wa nílẹ̀ Áfíríkà, tẹ́ ẹ bá ṣe fún èèyàn 100, ẹ fẹ́ẹ̀ rí dájú pé èèyàn bíi 18 ó ní typhoid. Tẹ́ ẹ bá rí méjì tí ò ní, àwọn ibi tó jẹ́ wípé wọ́n ń gbé àwọn àdúgbò tó jẹ́ wípé irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ púpọ̀, kò fẹ́ẹ̀ wọ́pọ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá lọ sí hospital, tẹ́ ẹ lọ ṣe, wọ́n ó ṣe malaria, wọ́n ó ṣe wider. Wider ó positive, wọ́n kó oògùn kòkòrò infection, wọ́n kó fún yín ní Rabaji gan. Wọ́n kó fún yín ní Rabaji gan, ẹ lọ lò. Wọ́n kó oògùn ibà, wọ́n kó lé yín lọ́wọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà kò tí ì le tó oògùn infection. Oògùn infection kì í ṣe tá a kàn máa sáré tá a bá ti rójútu ẹ̀ sáré fún un lóògùn infection. Rárá, kò rí bẹ́ẹ̀. Ó yẹ káwọn dókítà náà tó ń ṣe ìṣègùn òyìnbó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tí ó padà já sí ni pé àwọn èèyàn ó jáde wọ́n sọ pé dókítà yẹn ò mọṣẹ́. Dókítà yẹn ò mọṣẹ́. Oògùn méjì péré ló fún mi, gbogbo complaint tí mo complain, gbogbo àlàyé tí mo ṣe fún, oògùn méjì péré ló fún mi, kò mọṣẹ́. Wọ́n lọ ọ̀dọ̀ dókítà míì tí ó fún wọn lóògùn 12, ìyẹn ló mọṣẹ́. Iye oògùn tó o bá kọ fún patient náà ni iye bó ṣe mọṣẹ́ sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọba ló sì lè ṣètò bẹ́ẹ̀. Ìjọba ló lè mú òdiwọ̀n wá wípé báyìí la máa ṣe. Ìjọba ló lè mú wá, ẹnìkan ò lè mú wá. Ìwọ lè ṣe tiẹ̀ lọ hospital ẹ, ẹni tó wà lọ hospital ní fóònù lọ́hùn tóun ò bá ṣe bẹ́ẹ̀, ó kàn fò kùṣùkùṣù, ó dà wáíwáí bí omi àmàlà ni, kò sí nǹkan tó lè ṣe, ò lè lọ bẹ̀ lọ mú sí. Ẹni bá sì mówó wálé ló tajà. Tó o bá ṣe lénìí, wọ́n ní bí egúngún bá ṣeré fógún ọdún, tí egúngún yẹn ò bá rí owó mú wálé nílẹ̀ Yorùbá, wọ́n ní ká pa egúngún yẹn tì, wọ́n ní ká wo gẹ̀lẹ̀dẹ́. So dókítà náà mọ̀ pé òun ò lè wo gẹ̀lẹ̀dẹ́, òun náà yà kọjú síbi táyé kọjú sí, kán má gbèrú látẹ̀yìn. Àwọn wàhálà yìí ti wá wálẹ̀. Bẹ́ẹ̀ aláboyún tó bá dé tó bá sọ fún yín wípé mi ì tiẹ̀ tí ì rí bí mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, dókítà mi ì tí ì rọ́mọ bí, mo fẹ́ bímọ. Ìtẹ́ bá fi jókòó ká ṣe gbogbo ètò àlàyé àyẹ̀wò kó kún irọ́ o. A kọ́kọ́ fún lóògùn antibacterial, ìdá àkọ́kọ́ fún un yóò kọ́ lò yẹn náà fún bí ọjọ́ 14. Kò sí ní nǹkan kan, kò ní nǹkan kan. Lẹ́yìn yẹn àwọn míì wọ́n ò ní pé kó lọ ṣe scan. Tó bá ti ṣe scan, ẹni tó ṣe scan yẹn kì í kú ṣe dókítà. Ẹni tó ṣe scan yẹn kì í kú ṣe pé ó mọṣẹ́ gàbádáyà. Ní tó ṣe ni pé àwọn kan kàn fi hàn ní ibi yìí ó jomi, eléyìí ó jatẹ́gùn, eléyìí ó jẹ eegun, eléyìí ó jọ. Tó bá ti wo ṣùkùṣùkùṣùkùṣùkù yóò ní pé ó dàbẹ́ ní pé omi kan, bọ́n ṣe máa ń kọ́ ni mo ṣe ń sọ yìí ní òyìnbó ni, ṣùgbọ́n mo ń tú sí Yorùbá náà ni omi kan ó wà níbi àpò kan níbi ẹ̀yìn ilé ọmọ, fún ìdí èyí ó ní infection, PID, wọ́n kọ́ bẹ́ẹ̀ PID. Tí wọ́n sì kọ́ PID, dókítà ó fún ní oògùn PID, fún lóògùn fọjọ́ bíi 14. Kò ní nǹkan kan o, nǹkan kan ò ṣe o, ètò òjò ń di o, abonú òórùn o, kò ní gbogbo wàhálà kankan ò ṣe o, torí àìrọ́mọbí ló bá wá. Ìwọ lọ ṣe scan fún ẹni tó ṣe scan kò mójú níjà tó yẹ kó ṣe, ó ṣáà sì pé àṣà kọ̀ kankan, ó sì kọ̀ kankan, ó sì sẹ́ndì ẹ̀, ó sì lo oògùn.
gbogbo àwọn nǹkan tá a wá ń ṣe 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 ó ti wá di àrùn sí wa lára débi pé ńgbà tí infection bá dé àti wá mú kí sójà dìde lára àdàkìtìyàn. Ní àkótán àwọn kan tún wà àwọn tó ń jí lọ gáràjì àwọn dẹ́rẹ́bà àwọn tó ń warin tó ń wa mọ́tò lọ́dọ̀ tiwa tẹ́ ẹ bá dé kò sí gáràjì tẹ́ ẹ dé ní gbogbo Nàìjíríà kò sí gáràjì tẹ́ ẹ dé ẹ bá àwọn kan tí wọ́n jókòó síta obìnrin ni wọ́n máa ń sábà jẹ́ wọ́n ti kó gbogbo àwọn kìnìún sínú ike oríṣiríṣi àgbo oríṣiríṣi pàrágà oríṣiríṣi ọtí ògógóró tó ti wà ń bẹ̀. Àwọn náà máa lọ ra àwọn oògùn ampicillin ampiclox amoxicillin wọ́n ra àwọn oògùn yẹn wọ́n tú sínú kinní yẹn àkàpé ni wọ́n ń pè lọ́dọ̀ wa ní ilẹ̀ ń bí àkàpé tó bá ti lọ rà á tó bá ti ṣe tó dé dẹ́rẹ́bà yẹn tó bá ti jí ìkíní náà kò jẹun dáadáa ìkejì kò sùn dáadáa ìkẹta ayé ẹ̀ ò dáa ṣùgbọ́n gbà tó bá dọ́dọ̀ obìnrin yẹn tó sọ pé màmá àwọn ò mọ bára mi ṣe é ṣe lénìí jẹ́ fún ẹ ní the usual jẹ́ fún ẹ ní bó ṣe máa ń lò yóò bá ka àkàpé yóò kó fún un nínú àkàpé yẹn oògùn bíi 3 ló jẹ́ antibiotics nígbà tẹ́ni yẹn ó bá síìkì antibiotics ò ní wúlò fún ò ní ṣe é lò fún. Lákòótán àwọn tó ń lo oògùn antibiotics ìmọ̀ sáyẹ́ǹsì ó sọ fún wa wípé àwọn antibiotics kan wà àwọn oògùn tá a fi ń dènà tá a fi ń tọ́jú kòkòrò nínú ẹ̀jẹ̀ àwọn oògùn kan wà tá à ń pè ní pé tó bá kọ́kọ́ ṣe bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn oògùn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wà tá à ń pè ní first stage àwọn oògùn tó gbé wọlé wà tá à ń pè ní second stage. Ṣùgbọ́n nílẹ̀ tiwa ń bí kí patient tó wá sí ọ̀dọ̀ doctor gbogbo oògùn ni ó ti fẹ́ lò tán gbogbo oògùn ni ó ti fẹ́ lò tán. Ìyẹn wá jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní àwọn ilé ìwòsàn wa àwọn doctor oògùn tó le tó wà lórí òkè ni wọ́n mọ béèrè fún níbi tó yẹ kí wọ́n ti lo oògùn kékeré torí pé wọ́n ti ní ìgbàgbọ́ pé patient ó ti lò ó patient bá sì sọ fún ẹ pé doctor mo ti lo oògùn eléyìí mi ò gbádùn ohun tó sọ fún ẹ ni pé o ò mọ̀ ṣe dáadáa tó bá sọ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta tó o bá kó oògùn patient yẹn kò ní í rà á ó lọ ọ̀dọ̀ bù ló lọ hospital mi lọ béèrè ìtọ́jú ni. So lọ́pọ̀lọpọ̀ gbà àwọn doctor náà wà máa wá àwọn oògùn tó jẹ́ wípé kò wọ́n pọ̀ nínú ọjà àwọn oògùn tó jẹ́ wípé oògùn tá a lè fi ṣe aláfẹ̀yìntì tó jẹ́ wípé wọ́n ní Yorùbá ní tó bá kọwọ́ kan àdán kádán fi rọgba agi àwọn oògùn yẹn làwọn doctor ó ti wá tì síta wọ́n ti lò ó tẹ́ ẹ bá sì ti kọ oògùn fún patient lẹ́ẹ̀kan ní Nàìjíríà o tẹ́ ẹ bá ti kọ oògùn fún patient lẹ́ẹ̀kan rí patient yẹn ò tún padà wá ra oògùn yẹn mọ́ lọ́wọ́ yín lọ hospital ó ti morúkọ ẹ̀ níjọ́ tó bá tún rí tó ṣe yẹn yóò padà lọ sí pharmacy yóò lọ béèrè oògùn yẹn ni àwọn pharmacy oògùn ni wọ́n sì tà wọn ò ní béèrè pé ṣé doctor sọ pé kẹ́ rárá wọn kàn lọ ni àwọn tó bá náìsì inú wọn wọn mú pálí sí doctor fi kọ oògùn kìíní fún wọn wọn mú lọ sí pharmacy oògùn yìí ni mo fẹ́ rà tán bá ti morúkọ ẹ̀ ó ti parí. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwa náà la lè fẹ́ sọ pé a lè dára wa lẹ́bi àwọn nǹkan tá à ń ṣe yìí ìjọba lẹ́bi nítorí pé tíjọba bá ti mú déédéé tó ti mú gbèdéke tó ti mú báyìí láṣẹ máa ṣe tó ti fàlà báyìí láṣẹ máa ṣe lẹ̀ tá à ń pè ní standard tó ti mú yẹn wá ẹnìkan kan ò ní fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ ìjọba ṣùgbọ́n ìjọba ò ní standard ibi tí ò bá dẹ̀ sófin ṣẹ̀ṣẹ̀ gbogbo eléyìí tí mo sọ yìí ó kọ́kọ́ bá àwa tá a jẹ́ doctor wí ó bá wa patient wí àwọn patient kan ò ní lọ rí doctor torí pé wọn ò mọ̀ wọ́n lọ rí àwọn tá à ń pè ní àwọn agbanipa. Báyìí ló ṣe ń lọ. Hello ṣé ẹ gbọ́ mi o. a ti ń gbọ́ yín padà báyìí sá a ti ń gbọ́ yín padà báyìí sá. ẹ ṣe tà ok àwọn yẹn ó sọ fún yín pé báyìí ló ṣe ń lọ o oògùn yìí ẹ lọ lò ó nǹkan báyìí ẹ lọ ṣe eléyìí ẹ lọ mú gbọ́ ó parí wọn ń ṣe dókítà o a ti rí púpọ̀ ilé ìwòsàn tí wọ́n ti patient nílé ìwòsàn ni wọ́n
pọ́tà àti rí wọn àti rí àwọn tó jẹ́ wípé àwọn ọmọ ìwà ni wọ́n àwọn attendant àwọn bánidásí lọ bá mi gbégbá wá lọ bá mi gbómi sókè lọ gbogbo àwọn tó wà ní Nàìjíríà àwọn náà fẹ́ dáwọ́ wú torí pé ìjọba ò sì fàlà báyìí láṣẹ mọ́ ṣe é lẹ̀ oníkálukú ń ṣe tó wù ní ẹni orí yọ òdìlé ẹ̀ṣẹ̀ ìjọba nìyẹn ẹ̀ṣẹ̀ tàwa aráàlú ni wípé ojú àwo làwo fi ń gbọbẹ̀ tèmi bá ṣe program ní orí rédíò èmi a máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wa wípé tí fíùsì bá jóná nú ilé yín tí fíùsì bá jóná nú ilé yín ṣé kápẹ́ńtà lẹ́ẹ̀pẹ̀ ni àbí bíríkìlà ṣé kápẹ́ńtà lẹ́ẹ̀pẹ̀ ni àbí bíríkìlà lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn ó sọ fún mi pé rárá electrician làwọn ó pè sí kò dáa tó bá jẹ́ electrician lẹ́ẹ̀pẹ̀ sí báwo ló ṣe wá jẹ́ tí fíùsì ẹ̀mí yín ṣe fẹ́ jóná tẹ́ wàá lọ pé ẹni tí ò ń ṣe electrician ẹ̀mí ṣòbí ọba nítorí kan tí ṣòbí ó bá dégbò ẹ ké sí Olúkànbí dókítà ló yẹ kéèyàn kọ́kọ́ rí Olúkànbí bẹ́ẹ̀ ni tí ṣòbí ó bá dégbò Olúkànbí là á ké sí nílẹ̀ tí wá ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ó mọ ké sí tí ò kì í ṣe Olúkànbí ìyẹn ló fa gbogbo àwọn họ́wùhọ́wù tá à ń rí yìí. Fún ìdí àlejò wa ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu torí ìjọba. Mo ń gbọ́ yín o. Fẹ́ ká ẹ ti bá wa yànnà náà. Sá ẹ ló sà. Ìbà ṣe ń gbọ́ wa sà. Àlejò wa ṣe ń gbọ́ wa sà. Ṣe ti ń gbọ́ wa báyìí. Bẹ́ẹ̀ni sà. Mo ní ẹ ti torí àjọba torí ìjọba ẹ ti bá wa yànnà náà ní tí ó ń fa ibà ẹ sì ti bá wa yànnà náà ní tó ń fa tí àwọn egbògi wa tá à ń ná ibà yìí wọ́n tó ti pẹ́ àwọn ibà yìí tí egbògi wa ò fi lè dá wọn lọ́wọ́ kọ́ mọ́ àmọ́ torí àsìkò wa mo fẹ́ kẹ́ bá wa wà á kí báyìí sí kẹ́ bá wa ká sọ̀rọ̀ lọ síbi tí eléyìnbó ń pè ní diagnosis kí ni a lè pè ní Yorùbá diagnosis yẹn náà ìwádìí tó láti sọ pé nǹkan báyìí ló ń ṣe aláìsàn yìí ló fojú hàn ọ̀nà méjì ni ìyàtọ̀ sí pé àgbà ẹ̀jẹ̀ àti ìkejì tí àwọn èèyàn mọ̀ sí bíi test kit mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ṣókíṣókí torí ìjọba àsìkò wa nípa àyẹ̀wò jẹ̀jẹ̀ àti tá à ń pè ní rapid test kit ti malaria ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ sà. ok ọ̀dà ṣe rí tẹ́sítì ẹ̀jẹ̀ yẹn pín sí méjì ìkíní ni test kit rapid test kit mo fẹ́ ṣe ní wàràǹṣeṣà mo fẹ́ ní yàjóyàjó mo fẹ́ báyìí ní rapid test kit mo fẹ́ ṣe nǹkan mi lé ìfẹ́ lọ hospital test kit yẹn pín sóríṣi méjì ìyẹn tún wọnú káfí yẹn sọ́dọ̀ àwọn tó ń ṣe ní laboratory ṣùgbọ́n ó pín sóríṣi méjì 2 types of test kit ni wọ́n máa ń sábà lò àwọn test kit yẹn ó ní bí wọ́n ṣe ń lò ẹ ra páàkì yẹn ó ti lómi tó omi kan wà nínú ẹ̀ tí wọ́n ń pè ní buffer ó níbi tẹ́ kan sí tẹ́ bá ti kan omi yẹn síbẹ̀ ó níbi tẹ́ kan ẹ̀jẹ̀ sí ó níbi tẹ́ ó ti níye omi tẹ́ fi ṣe tí ó ṣe lọ́gbọ́lọ́gbọ́ ẹ wà dúró àwọn náà ti ṣe strip yẹn lẹ́wàá fi sí tómi bá ti wá ẹ̀jẹ̀ yẹn wà á dìde wọnú ẹ̀ tí ibà bá wà ó níbi tí kinní yẹn ó ti ṣe gbèdéke tí ibà ò bá sí ó níbi tí kinní yẹn ó ti ṣe gbèdéke ìtẹ́ fi rí ìdí ẹ̀ nìyẹn. ohun tó bà test kit jẹ́ Yorùbá ní kinní kan bá àjà ò jẹ́ apá ẹ̀ gùn ju tán lọ test kit àléébù kan ló ní ṣé ẹ rí tí wọ́n fẹ́ kí test kit ń ṣe ni wípé tí èèyàn bá ní ibà téèyàn bá ní ibà lára ara ní àwọn nǹkan kan tó máa ń mú jáde ní sójà tó máa ń lọ kojú ibà kíní tó máa ń mú jáde tó máa ń lọ kojú ibà yẹn ni test kit yẹn fẹ́ yẹ̀ wò test kit yẹn gangan kò yẹ ibà fúnra ẹ̀ wò
kíní yẹn ni test kit yẹn fẹ́ fi lóye pé tí kíní tó bá ti dé level yìí nínú ara, tó bá ti dé gbèdéke yìí o, ó ṣeé ṣe ẹni yẹn ti níbà, ẹni yìí ti níbà ní kíní yìí ṣe lè rí báyìí. Lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá sọ pé ìdá 9 nínú 10, ìdá 9 àbọ̀ nínú 10 ó máa ń bọ́ sójú déédéé téèyàn bá ní ibà. Ṣùgbọ́n a rí wípé ẹni bá ṣẹ̀ṣẹ̀ tọ́jú ibà tán, téèyàn bá ṣoògùn ibà tó bá tọ́jú ibà tán nísìnyí, tó bá lọ ṣe test yẹn á níbà. Torí pé kinní tó wà lára ẹ̀ yẹn, kinní yẹn ò tíì lọọlẹ̀. Tí ò bá dẹ̀ tíì lọọlẹ̀, tẹ́ ẹ bá ń ṣe test yẹn, yóò máa dàbí ẹni pé ó positive, false positive ni. Àwọn dókítà tó mòye àti àwọn lab scientists tí ìmọ̀ yé, tó mọ àyínìke àti àyínìpadà, àwọn ó mọ tó ń lọ. Táwọn bá ti ṣe, àwọn ó sọ pé kíní báwọn ṣe rí, ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹ ti tọ́jú bàrí, torí dókítà yẹn ti mọ̀ pé òun ṣáà ti fún yín lóògùn bàrí. Ṣùgbọ́n test kejì ni test wípé fọ́sọjú abẹ́ ń kó ká lọ wò ó. Ẹ mú test yẹn, ẹ mú ẹ̀jẹ̀, ẹ fi sí orí kíní tí wọ́n fi ń wò ó lábẹ́ ẹ̀ná tá à ń pè ní microscope. Tẹ bá ti fi sí, ẹ wá wò ó. Tẹ bá ti wò ó, ẹ rí àwọn kòkòrò bà yẹn, ẹ rí wọn ní, kódà ẹ lè káyé kòkòrò bà yẹn nínú ẹ̀jẹ̀. Kódà lẹ́yìn tẹ́ ẹ bá ṣe yẹn tán, wọ́n ń pè nǹkan kan ní toxic neutrophil. Ẹ lè kà wọ́n láti mọ̀ bóyá ibà yẹn ti burú débi wípé a ti rí nínú àwọn sójà tó ń jẹ kòkòrò míì. Àwọn àgbà sọ wípé ìgbàlódé la fi bá ọkà nínú ọká. Nǹkan burúkú ló ṣẹlẹ̀ la fi bá ọkà nínú ọká. Ọká ò ní jẹ ọkà. Ohun tó jẹ ọkà lọkà ó jẹ. Tẹ́ ẹ bá ti ń bá kòkòrò bà nínú àwọn sójà tó ń jà fún ara, ọ̀rọ̀ ti fẹ́ bọ́ sí ibùsí, ó ti fẹ́ bọ́ sọ́wọ́ ní híọ̀híọ̀ ni. Àwọn àǹfààní yẹn ló ṣe jẹ́ pé àpanupọ̀ gbogbo àwọn tí wọ́n ń ṣe ètò ìlera, tí wọ́n ń sọ darí ètò ìlera láyé, tá à ń pè ní World Health Organization, wọ́n fohùn ṣọ̀kan wípé ìwo kòkòrò bà lábẹ́ ẹ̀ná, microscopic diagnosis of malaria, is the gold standard. Wọ́n fi òdiwọ̀n yẹn sí wípé gbogbo èyí tó kù o, a lè máa ṣe o. Ṣùgbọ́n tó bá ti dàbí ẹni wípé ọnú ńkọ́họ̀ wà, tó bá ti dàbí ẹni wípé ọmọ fẹ́ dàpọ̀ ní Másì, tó bá ti dàbí ẹni wípé ọmọ ọba fẹ́ bọ́ sọ́dọ̀ Ọ̀ṣun, ń tá a fi yànnà náà ni pé ẹ lọ mójú ajé kò ní sọ, ẹ mú ẹ̀jẹ̀, ẹ lọ wò ní abẹ́ iná. Tá a bá ti sọ pé mo rí lábẹ́ iná, mo rí. Tẹ́ ẹ bá sọ pé mi ò rí lábẹ́ iná, kò sí ńbẹ̀. Nǹkan míì ló ń ṣe nìyí. Ìyẹn ló ṣe wípé lórí ọ̀nà tí wọ́n fi ń tẹ́sítì ibà, diagnosis yẹn ó dáa ní àwọn ìgbèríko níbi tí àwọn dókítà ò lè dé, níbi tó jẹ́ pé ẹ lè gbé laboratory lọ. Àwọn àdúgbò kan wà ládùúgbò wa ń bí, tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé èèyàn lọ bí ẹni pé ẹ fẹ́ fìyà jẹ ni. Kò dàbí ìlú òkèèrè lọ́hùn tẹ́yìn wà, tẹ́ pé iná wà ní gbogbo ibi. Inú Ìbàdàn la wà yìí nísìnyí, capital city Ọ̀yọ́ state, capital city western region ọgbà kan rèé, iná ò sí. Ní Àbújá tó jẹ́ capital city Nàìjíríà, iná ò sí. À ń bọ̀ sí wọ́n lálágẹmọ tó yọ́kẹ́lẹ́ ikú pa, ká tó sọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ tó janra ẹ̀ mọ́lẹ̀, ká wá wọnú igbó lọ. Ẹni mélòó lẹ wá fẹ́ gbé kó wọnú igbó lọ? Ṣóṣẹ lọ́hùn ni? Èló lẹ fẹ́ fún àwọn ìdí yẹn? Àwọn test kit yìí wà wípé ká mú lọ sínú àwọn ìgbèríko, ká kọ́ wọn bí wọ́n ó ṣe lò ó, kí wọ́n lè lò ó. Tán bá ti rí, kán máa bọ̀ lọ hospital kí wọ́n wá lóògùn. Àwọn kinní yìí ó ṣe é dínà tá a bá lọ sí primary health center níbi ètò ìbẹ̀rẹ̀ ìlera, níbi tá a kọ́kọ́ lọ. Àwọn test kit yìí ni wọ́n lò fún wa. Tí wọ́n bá ti lò fún wa, tán bá ti sọ pé ó níbà, wọ́n tọ́jú ẹ̀. Tó bá dàbẹ́ ní pé kò bọ́ sójú ẹ̀, wọ́n á ní ká máa lọ sí hospital ìjọba àgbà. Àwọn yẹn ò ní pọ̀, torí pé mo sọ wípé tá a bá mú ẹni 10 lẹ̀, ẹni 9 ni test yẹn ó sọ pé báyìí ló ṣe rí. Bẹ́ẹ̀ náà ni ó sì ṣe rí, kò ní yí padà. Láàárín 9,
sí 9 ó lé ní bí kékeré 5 tá à ń pè 9.5 so that lè sọ wípé 95% ni àwọn tí kinní yẹn ó mú tẹ́pẹ́ bá ti mú wọn ṣíkún ó mú wọn ṣíkún nìyẹn. Àwọn yòókù 5 kékeré tó kù yẹn ìyẹn ó lọ sí hospital àgbà tí wọ́n lọ rí wọn, àwọn yẹn wọ́n wò wọ́n lábẹ́ iná, wọ́n sì rí ní tó yẹ kí wọ́n rí, wọ́n sì tọ́jú wọn bó ṣe yẹ kí wọ́n tọ́jú wọn. Ohun tí ìsọsórí pé bá a ṣe ń ṣe diagnosis malaria ni mo sọ pé tá a bá fẹ́ ṣe test yẹn àwọn dókítà ó sọ pé ẹ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn wá jẹ́ 2 test àyẹ̀wò ẹ̀jẹ̀ fún kòkòrò malaria, ìkan nínú ká lo rapid test àbí ká lo microscopy ẹ ṣe yẹn, ẹ wá ṣe full blood count yẹn ni pé lóòótọ́ la fẹ́ mọ̀ bóyá o ní malaria, ǹjẹ́ o tún ní nǹkan míì nínú ẹ̀jẹ̀ tó lè máa sọ pé kára ẹ gbóná. Yorùbá sọ wípé ibi tí a bá ti mà ti dé olúnàgún náà ni kó mà ti lẹ̀, nígbà bá ti gbẹ̀jẹ̀ yẹn méjèèjì láṣẹ lẹ́ẹ̀kan náà àní fi gàgá dí kan sẹ́yìn torí pé àwọn àrùn tó máa ń wọnú ẹ̀jẹ̀ bacteria ló ṣáájú, ìyẹn la fẹ́ fi full blood count mú kúrò. Virus tẹ̀lé, ẹnìkan kan ò lè mú virus, ẹnìkan kan ò mọ bí virus ṣe rí, ẹnìkan kan ò tí ì mọ test àti ṣe fún virus, a kàn ń lò lọ bẹ́ẹ̀ ni. Eléyìí tá à ń sọ malaria yìí protozoa lòun, a lè rí tá a bá wọnú ẹ̀jẹ̀, protozoa lòun, a lè rí tá a bá wọnú ẹ̀jẹ̀. Ìyẹn ló jẹ́ wípé nǹkan mẹ́ta yìí là ń gbìyànjú la fẹ́ mọ̀ pé èwo ló ṣẹlẹ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta. Tá a bá wá ní pé lọ ṣe tẹ́ẹ̀sì ibà, lọ ṣe tẹ́ẹ̀sì kòkòrò infection, tí tẹ́ẹ̀sì méjèèjì bá dé tó bá jẹ́ pé kò sí nǹkan kan ń bẹ̀, a sọ fẹ́ nìyẹn pé n tó ń ṣe ẹ́ yìí ó ṣeé ṣe kó jẹ́ viral infection ni. Àwọn nǹkan yìí ni kó o ṣe: mumi dáadáa, mu vitamin C, lo paracetamol, jẹun dáadáa, kí immunity ẹ dìde, rest dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ viral infection tó bá ṣe èèyàn ó ní gbèdéke ọjọ́ tí ó lò, tó bá ti lo iye ọjọ́ yẹn yóò máa bá tiẹ̀ lọ. Gbogbo wọn ló ní déédéé ọjọ́ tí wọ́n ó lò, tó bá ti lọ òwókùṣù dá wáíwáí ni, tó bá ti lọ yóò padà bọ̀ náà ni. So fún ìdí èyí a kàn tọ́jú ẹ̀ fún nǹkan yẹn. So ibi tí dókítà wà nìyẹn, n tá à ń pè ní clinical medicine nìyẹn, nǹkan mẹ́ta yẹn là ń yẹ̀ wò. A lè yẹ̀ bà wò, protozoa, a lè yẹ̀ kòkòrò wò, full blood count, ṣùgbọ́n a lè yẹ̀ virus wò. So tá a bá ní lọ ṣe 2 nínú 3 tí kan bá ti mú nú ẹ̀, ìyẹn látọ́jú. Tí méjèèjì bá wọlé, á tọ́jú méjèèjì. Tí kankan ò bá gbà, ìkẹta ilá mójútó látọ́jú ẹ̀. Wàhálà àwọn èèyàn wa wá ni wípé wọ́n ti wá rí i pé tó bá lọ sí hospital lénìí, doctor fún ẹ ní antimalaria, antibiotics. Tí wọn náà máa wulẹ̀ lọ hospital lọ gba antimalaria àti antibiotics yẹn fúnra rẹ̀ kó máa lọ lò nílé rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ibẹ̀ láti bá dé àti pé àti wá rí àwọn tọ́ọ̀gì. Àti wá rí àwọn tọ́ọ̀gì kòkòrò tí àwọn kinní yìí ò wá ṣiṣẹ́ fún mọ́ ló wá ń di wàhálà nísìn. A ti rí bẹ́ẹ̀ káàkiri. Àwọn tó bá wà nínú medical clinical research wọ́n sọ fún yín pé tuberculosis àti tuberculosis treatment ó ti wà tipẹ́tipẹ́ díẹ̀. Ní ìsìn à ń pè nǹkan kan ní multi-drug resistant tuberculosis tí ò gbọ́ oògùn tàkọ́kọ́. Oògùn alábẹ́rẹ́ la lò ẹ̀ sì lò fún ọdún 2 kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ronú pé ó gbọ́. Wọ́n ti mú àwọn nǹkan wá ní ìsìn, wọ́n ní extreme resistant tí ò sóògùn kankan tó gbọ́ láyé. Àwọn kòkòrò kéékèèké yìí nǹkan kan ṣe pàtàkì sí wọn, àwọn náà ò fẹ́ kú. Táwọn náà bá rí gbogbo àwọn kinní, àwọn náà máa yíwọ́ padà. Ìyíwọ́ padà wọn tá à ń pè ní mutation ló ń fa kí àwọn kòkòrò yìí bẹ̀rẹ̀ sí ní dìde tí àwọn oògùn yìí ò ní lè káwọ́ ẹ̀. Àwọn náà máa yíwọ́ padà tán bá ti rí oògùn yẹn, pàápàá tẹ́ ẹ bá jẹ́ kí oògùn yẹn wá ní ọ̀nà tó jẹ́ pé kò ní pa wọ́n lára, kò ní pa gbogbo wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rò, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí ìṣẹ̀ṣe tiwọn náà padà. Tán bá ti rí yí padà, a jẹ́ pé kòkòrò yẹn ti kúrò ní level tó oògùn yẹn lè pa. Gbogbo ẹni bá wá kó àrùn yẹn tí kòkòrò yẹn tún bọ́ sí lára, ó di wàhálà. Àbọ̀ mi nìyẹn o, kò jù báyìí lọ. Tá a bá rí béèrè, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín fún atótónu yín látàárọ̀.
ẹ ṣe púpọ̀. Ní báyìí mo fẹ́ kí gbogbo àwa tá a bá ní ìbéèrè ọlọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ jọ̀wọ́ ẹ bá wa kó gbogbo àwọn ìbéèrè wa jọ. Tá a bá dẹ́yìn tí ẹ bá fẹ́ béèrè ìbéèrè, ẹ lọ sínú àpótí ìbáraẹnisọ̀rọ̀ tá a pè ní chatroom, kẹ nawọ́ yín sókè pé ẹ fẹ́ béèrè ìbéèrè, a ó sì fún yín ní àyè láti béèrè ìbéèrè yín. Ká ṣe é ní kọ̀ọ̀kan èjèèjì, ká lè ṣe ní kíámọ́sá torí àsìkò ti pè wá lẹ́jọ́ púpọ̀. Ẹ ṣe púpọ̀, ẹ ṣe púpọ̀. Tá a bá rí ẹnikẹ́ni tí ó fẹ́ béèrè ìbéèrè, ẹ jọ̀wọ́ ẹ nawọ́ sókè kí a lè dá yín mọ̀. Ẹ ṣe púpọ̀. Tá a bá dẹ̀ rẹ́ni tí ó fẹ́ béèrè ìbéèrè ṣùgbọ́n tí kò lè sọ̀rọ̀, ẹ lọ sí inú yàrá ìbáraẹnisọ̀rọ̀ chat room wa, nínú chat session, kí ẹ tẹ ìbéèrè yín kẹ kọ jáde síbẹ̀. Ẹ ṣe púpọ̀. Àlejò wa níwọ̀n ìgbà tó èèyàn bá ṣì ń fẹ́ máa béèrè ìbéèrè lọ́wọ́ wa, ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi sà? Mò ń gbọ́ yín o, mò ń gbọ́ yín. Yà, ẹ ṣe púpọ̀ sà. Hello, Níwọ̀n ìgbà tí àwọn èèyàn bá ṣì ń tẹ ìbéèrè wọn àtàwọn tó bá ń kó ìbéèrè wọn jọ, ẹ jọ̀wọ́ sà, ṣẹ́ dáwọn tó wá ti wá ya kanranjọ́gbọ́n nínú àwọn kòkòrò tí ń fa wàhálà yẹn, àwọn tó ti ya tọ́ọ̀gì nínú wọn, tó ti ya jàpáálì yẹn, ẹ ti sọ fún wa àwọn ọ̀nà tá a lè fi dẹ́kun ẹ̀, tá a lè fi wọ́wọ́ ẹ̀, pé ká má máa lo oògùn ní ọ̀nà tí ò ti yẹ ká lò ó, ká tọ̀ àwọn dókítà onímọ̀ ìṣègùn lọ, ká lọ má máa lo èkó fúnra wa. Àmọ́ nígbà tí a bá ti wá rí àwọn kòkòrò tó ti ya kanranjọ́gbọ́n nínú ara, ọ̀nà wo la lè gbà láti dẹ́kun, láti rí i pé àwa fúnra wa gan àbọ̀ sọ́wọ́ débi wípé kòkòrò yóò wá kó gbogbo ìlera wa, débi pé wọ́n ń lo egbògi fún wa tí ò ní gbọ́n mọ́. Ọ̀nà wo la lè gbà? Ǹjẹ́ ẹ sábà sọ lórí ẹ̀ sókè? Ṣé ẹ rí n tí ó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ni ó parí ẹ̀. Yorùbá ní ilé làpótí ìjókòó dèdì, bí ó ṣe ṣẹlẹ̀ nu. Ìgbà tó o ti wá sí hospital níbẹ̀rẹ̀ yẹn, tó o bá ti bẹ̀rẹ̀ oògùn yẹn tó o ti lò lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ìgbà tí ó bá fi dọ̀sẹ̀ kan tí kìíní yẹn bá ti mú ẹ dundun, tó bá ti mú ẹni yẹn dundun, wọ́n ó gbé wá sí hospital. Tó bá wá dé hospital, àwọn dókítà ó lọ wá oògùn míì á fún. Ìkejì, àwọn dókítà tó bá jẹ́ pé níbi tí wọ́n ti ní facility yẹn ni, wọ́n ó mú ẹ̀jẹ̀, wọ́n ó mú lọ sí lab, wọ́n ó lọ ṣe àyẹ̀wò kan tá à ń pè ní culture and sensitivity. Culture and sensitivity ni pé a fẹ́ lọ wo kòkòrò tó wà nínú ẹ̀jẹ̀ ẹni yìí, a dẹ̀ fẹ́ mọ oògùn tó gbọ́. A wá mú ẹ̀jẹ̀ yẹn, a wá ṣe ní kéré káàkiri sórí ike, a wá kó gbogbo oògùn yẹn, a wá máa mú wọn sí kọ̀ọ̀kan. Èyí tó bá dá dúró nú ẹ̀, a wá sọ pé oògùn eléyìí ó ṣiṣẹ́. Ìyẹn la wá sọ fún dókítà yẹn pé oògùn tó ṣiṣẹ́ leléyìí, ẹ fún ní oògùn yẹn. Ní gbogbo ìgbà tá a bá sì ti rí yẹn ṣe, a máa ń rí wípé ẹni yẹn ó gbádùn. Ṣùgbọ́n àì fún wọn lóògùn yẹn lẹ́nu, á jẹ́ kẹ́ni yẹn wà lọ́spítù, yóò wà ní ìdádúró tá à ń pè ní admission ní hospital títí tá a fi tọ́jú ẹ̀ tán. Nígbà bá wá tọ́jú ẹ̀ tán, láwa ṣàlàyé ní tó ṣẹlẹ̀ fún, pé ṣe ti rí ní tẹ́ ẹ dálẹ̀, ṣe ti rí ní tẹ́ ẹ dálẹ̀, ṣe ti rí ní tẹ́ ẹ dálẹ̀. Ẹ̀hún náà wà sórí kọ́ bí ẹ̀rọ, ta ló sọ̀rì. Ṣùgbọ́n irọ́ ni o, tó bá tún ti bọ́ ọ̀tà báyìí, tí kìíní yẹn bá tún ṣe, ó lọ lo oògùn, ó tún lọ lo oògùn yẹn. Ẹlẹ́dẹ̀ tá a wẹ̀ mọ́ ni yóò tún padà sínú ìbíbí rẹ̀. Ṣùgbọ́n ìwọ dókítà yóò padà bẹ̀. Ìwọ dókítà, ìwọ ṣàjókòó, má pariwo jù. Ilé ni wọ́n ó gbé wá bá ọ. Nígbà tó bá yíwọ́, wọ́n ó gbé wá bá ọ. Olúkànbí, bẹ́ẹ̀ bá ké sí Olúkànbí torí ìsòbíà, nígbà tí ó bá dèpò, ẹ wà lọ ni. Ohun tó wá ń ṣẹlẹ̀ ni pé àti tọ́jú àwọn nǹkan yìí, owó tó yẹ kẹ́ ẹ san, owó tó yẹ kẹ́ ẹ fi tọ́jú ẹ̀, owó kékeré ni níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣùgbọ́n gbà tó bá ti wá di pé ó ti di tó ti di pé kò sóni tẹ́ ẹ kọ sí gbẹ̀du àfèròyà, owó yẹn ó pọ̀. Ń tẹ́ ẹ̀ wá fẹ́ kó ṣẹlẹ̀ náà ni ó padà ṣẹlẹ̀. Owó tẹ́ ẹ̀ fẹ́ ná, ẹni tá a ní kó ṣe tó,
tó lòun ò lè ṣe tó ṣe rí pé tó ti pọ̀ lẹ́nu ẹ̀ ibi tó parí sí náà nù bó ṣe rí nù. bẹ́ẹ̀ni. ẹ ṣe gan arílì gbádùn lecture yìí. Ẹ jọ ìbéèrè tèmi ni wípé kí wá ní ìjọba wa ní Nàìjíríà kí ẹ ṣe pé ẹbí ìmọ̀ràn hàn sí. kí ni àwọn nǹkan tí wọ́n ṣe láti fi jẹ́ kí kinní yìí dúró, because tẹ bá sọ fáwọn èèyàn tó ń bá gbọ́, ṣé àwọn government ò lè put àwọn nǹkan in place láti sọ pé ok báyìí la ṣe fẹ́ regulate àwọn oògùn yìí o, anybody ò kàn lè lọ sí anywhere láti lọ gba oògùn anyhow mọ́, ṣé nǹkan kan wà tí wọ́n ń ṣe àbí kò sí anything kàn àwọn èèyàn kàn ń lo oògùn bó ṣe wù wọ́n náà ni. ẹ sí Nàìjíríà ẹnìkankan ò ṣe nǹkan kan síbi kankan fẹ́nìkankan nítorí Ọlọ́run ẹnìkankan ò ṣe oníkálukú ń ṣe ayé ẹ̀ ni. Ìgbà tí mo ṣe tán tí mo gba fellowship certification mi tí mo lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mo ṣiṣẹ́ fún bí ọdún fẹ́ẹ̀ tó bí ọdún 10 tí mo ń rí patient lójoojúmọ́ ni mo wá pe òróró àti ọ̀dọ̀fin inú mi pọ̀ wá pè wọ́n jókòó. Kí ló wá ṣe dé tó ṣe wá jẹ́ pé gbogbo pattern kan náà ni gbogbo wọn gbà. Táláboyún bá máa wá sí hospital àfi kó ọmọ tí máa pọ̀ káàká kúnú ẹ̀ kò ní wá ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé àwọn tí ó bá fi kinní kan pè é ni ó kọ́kọ́ lọ. Ẹni níbà ọmọ kékeré tó níbà lé kò ní wá sí hospital gbà tó kọ́kọ́ níbà ó dìgbà tójú ẹ̀ bá ti funfun bí òwú tó di pé kò lè gbọ́wọ́ kò lè gbẹ́sẹ̀ àbí tí ìgbóná bá di gìrì mọ́ lára ni wọ́n mọ̀ sáré bọ̀ ní hospital tó má sì ń sáré bọ̀ ní hospital pẹ̀lú ọmọ kékeré wọn kọ́bọ̀ tó yọ wọn ìmú dání. Ó ṣe láwìn ó sì ṣe láṣẹdànù ni tó bá tọ́jú ọmọ yẹn ó tọ́jú ẹ̀ látọ́jú dànù torí gbogbo oògùn tó bá lò fúngbà tó bá gbádùn tó dìde wọ́n sọ fún ọ pé dókítà Ọlọ́run ó mọ̀ tọ́jú yín Ọlọ́run ó mọ̀ṣẹ́ yín ṣe gbàtàdúrà bá pọ̀ ó lè dá wọn dúró kódà wọ́n ti ṣòfin wípé dókítà ò lè dá patient tí ò sanwó hospital ẹ̀ dúró sí hospital tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n á ní pé ó dá dúró lọ́nà tó lòdì sófin illegal detention náà ń pè so ìyẹn tó wà mẹ́. Gbogbo ìmọ̀ yìí ó wà ní hospital gbogbo ìmọ̀ yìí ó wà ní hospital. Atẹ̀yìnrè kọ́gbọ́n agé tí ajá ni tẹ́ ẹ bá ti gé etí ajá tán kí ló lọ fọ̀bẹ pamọ́ fún ẹ ṣáà ti gé etí ẹ̀. Ìyẹn ló ṣe dá ni mo ṣe wá fi èjì kẹta ni mo tọ àwọn tí wọ́n ń ṣe mídíà lọ pé àfi ká wá wọ̀rọ̀ kò fi ṣàdá o la fi bẹ̀rẹ̀ doctor in the house tá a wá ṣe Yorùbá ẹ̀ dókítà wa ń bí tá a wá bẹ̀rẹ̀ sí ní lọ sọ fún àwọn èèyàn n tá à ń sọ yìí a máa sọ fáwọn èèyàn lọ́sọ̀ọ̀sẹ̀ a máa sọ fáwọn èèyàn ní gbogbo eré station tó bá ti lè pè wá pé ká wá a máa lọ sọ fún wọn pé káwọn èèyàn lè mọ̀ nítorí pé kí ni nítorí pé téèyàn ò bá mọ̀ ó ṣàgbà ẹ̀ téèyàn ò bá mọ̀ ó ṣe àgbà ẹ̀. Ìsọ ìtàn ọmọ kékeré kan fún yín ọ̀dọ́ ló jẹ́ àbúrò dáadáa ní sí wa n tó ní ìfúnpá ẹ̀ ga gan ìfúnpá yẹn ga ó sì ń fọ́ lórí ó sì béèrè lọ́wọ́ ẹnìkan ní agboolé wọn pé orí ń fọ́ wọn ṣẹ́rí ẹni tí ìfúnpá rẹ̀ bá ga àwọn ẹ̀kọ́ sórí ẹnìkan kan yìí mọ̀ yóò mọ̀ lọ yóò mọ̀ bọ̀ ni ẹ lè mọ̀ ó sì béèrè lọ́wọ́ ẹ dákun orí yìí ń fọ́ wọn látàná òun ò tí ẹ rí bí sùn dáadáa ẹgbẹ́ náà ni stress ni wàhálà tẹ́ ti ṣe látàárọ̀ yẹn ni ẹ lọ lo paracetamol ọmọkùnrin yìí ó lo paracetamol lọ́jọ́ kìíní ó lò ní ọjọ́ kejì nínú ètò tí wọ́n ṣe fún ìpolówó paracetamol tó bá ti lò wọ́n á ní pé tí ó bá di ọjọ́ mẹ́ta tí ò bá rí ìyípadà. ara rẹ ò bá yá lẹ́yìn ọjọ́ mẹ́ta tọ̀ dókítà rẹ o tọ̀ dókítà rẹ o. Ìgbà tó di ọjọ́ kẹta tí ọkùnrin lo paracetamol ó wà níbì kan tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹnìkan wá sọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn wá jẹ́ irọ́ ọmọ ọ̀dọ́ ó wá dìde pé n tó sọ yẹn ṣé ẹ mọ̀ pé n tó sọ gbẹ̀yìn ayé nìyẹn
ìdìde tó dìde fún báyìí pé sọ pé tó sọ yẹn báyìí ọ̀pá bẹ́ lọ́pọlọ ẹ̀ ni ọ̀pá tó bẹ́ ní ọpọlọ ẹ̀ báyìí ó fìdí lélẹ̀ ni ó fìdí lélẹ̀ báyìí ó sì dẹni ọ̀run gbà tí wọ́n fi gbé dé UCH Ìbàdàn ó ti lọ a ní kan ṣe autopsy ẹ̀ ni ká bá lè ṣúọ̀ pé kí ló pa wọ́n ní ọ̀pá bẹ́ sí lọ́pọlọ ọpọlọ ti bàjẹ́ pátápátá ìfúnpá ẹ̀ ló ga bẹ́ẹ̀ wọ́n sọ pé ó dẹ̀ sọ pé orí ń fọ́ òun kó lo paracetamol ni wọ́n fún ẹ̀mí kan nìyẹn àmọ́ tẹ́bí yẹn lè ṣe tó bá jẹ́ wípé ó ti tẹ̀lé ẹnìkan kan ò sì ní gbé àwọn tó ń ta paracetamol lọ kóòtù lílùú ti yín lọ́hùn àwọn kan lọ gbé paracetamol wọ́n gbé lọ kóòtù torí advertisement ìpolówó ọjà tí wọ́n ń polówó ọjà yẹn ìpolówó ọjà tó ń pààyàn ni wọ́n mọ̀ torí tó ń fa orí fífọ́ ó tó 1000 kì í ṣe paracetamol ní gbogbo ìjọgbó ẹ̀ gbọ́ ṣùgbọ́n wọn ò fẹ́ gbọ́ ìjọba tó sì ń gbọ́ ìjọba ò fẹ́ gbà tí ìjọba bá ti gbowó tiẹ̀ ìjọba ń lọ nìyẹn àmọ́ rí ìbá kú ṣé ìjọba ṣe nǹkan kan ìjọba gan ò mọ ohun tó yẹ kó ṣe kò yé ìjọba. ó ti di ẹni orí yọ ó dilé. ẹni orí yọ ó dilé. ẹ má bínú sí wa àlejò wa torí ìjọba àsìkò ǹjẹ́ àwa lè fẹnu kò báyìí torí lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ yìí a ó ṣe tí olóyìnbó ń pè ní a máa fi àtẹ̀jíṣẹ́ jáde tí a ń pè ní communique. Mo fẹ́ ká fẹnu kò báyìí wípé ṣé à ń jàbí àbá wípé kí ìjọba gbìyànjú láti nípa àti lọ́wọ́ sí ètò ìdójútòfò ìlera. Ṣé ẹ lérò pé tí ìjọba bá ṣe ìdójútòfò ìlera tó péye gbogbo àwọn nǹkan kéékèèké yìí á di nǹkan àfìsẹ́yìn tí egun fi aṣọ ṣé ẹ rò pé a lè sọ báyẹn sà ṣé yóò ṣe. ṣé ẹ̀gbọ́n fẹ́ gbọ́ mi. bẹ́ẹ̀ ni sà á fẹ́ gbọ́ à ń gbọ́ yín sà á fẹ́ gbọ́. mo fẹ́ kí àwọn tó wà ní Canada àbí America àti United Kingdom tí wọ́n sọ sí ọ̀rọ̀ yìí tí wọ́n bá mọ̀ nípa ètò ìdójútòfò ìlera tìlú tiwọn ṣèjọba ló ń ṣe ti Canada ṣèjọba ló ń ṣe. Ó yá ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní Canada ẹ̀yin tẹ́ wà ní America ẹ̀yin ti Canada ẹ̀yin ti America àwa sọ̀rọ̀ ó yá ẹ̀yin ti Canada ẹ̀yin ti NHS ló wà ní UK. NHS wà ní UK. Yes Obamacare ló wà ní America tá a gbọ́ tó tuntun Medicare Medicaid gbogbo àwọn ṣèjọba ni wọ́n. Private ni aládàáni ni gbogbo tàwọn Medicare Obamacare yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kò sí ṣe gbogbo èèyàn ní Obamacare kò sí inú agbọn tiẹ̀ ọmọ tó bá jẹ́ kó kù díẹ̀ káàtó fún tá à ń pè ní less privilege àtàwọn. àwọn títí wọ́n ti bẹ́ẹ̀ já mọ́lẹ̀ tán. bẹ́ẹ̀ ni àwọn ni Obamacare ó kò pa tó bá ti ṣe nìyẹn aládàáni ni ìdójútòfò tó wà ní ìlú Canada àti ti ìlú Amẹ́ríkà. ìjọba èyàn jẹ méjìlá bá àlàdé ẹni bá jẹ yẹn ò gbọ́dọ̀ jẹṣu. tíjọba nǹkan mẹ́ta ló gbé ètò ìdójútòfò ìlera nǹkan mẹ́ta ló gbé dúró nínú nǹkan mẹ́ta yẹn ni àwọn pẹ́ṣẹ́ǹtì sára sí nǹkan mẹ́ta ló gbé dúró òpó mẹ́ta ẹsẹ̀ mẹ́ta ni ló fi dúró tí ò fi gbọ́dọ̀ ṣubú. ẹsẹ̀ kínní ni ẹsẹ̀ tá à ń pè ní àwọn tí ó fa ìlà àwọn tí ó fa ìlà báyìí la ṣe máa ṣe people who will set standard ní UK wọ́n ń pè nǹkan ní National Institute of Clinical Excellence àbí. bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni sà. National Institute of Clinical àwọn ni wọ́n ṣe standard tó o bá tọ́jú èèyàn tó bá ti dà o bá tọ́jú ẹ̀ ní Westminster o bá tọ́jú ẹ̀ ní Charlton n tí wọ́n ó béèrè ni pé báwo ló ṣe comply pẹ̀lú NICE protocol sí tó o bá ti comply pẹ̀lú NICE protocol o jẹ lọ àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni àwọn ibi tíjọba ó jókòó sínú standard ìjọba ló lè enforce standard ìjọba la lè sá lọ bá wípé ẹ wo hospital tó wà ní agbègbè ibẹ̀ yẹn
tí n bá lọ ọbẹ̀ kódà ńṣe ni wọ́n fún wa ní chloroquine lò fún malaria nígbà tí ẹ ti sọ pé kọ́ máa fún wa ní chloroquine lò mọ́ ìjọba ni ó lọ enforce standard fún wọn ń bẹ̀ ìjọba ní number 1 nínú àpótí tó jókòó ẹnì kejì tó jókòó tí wọ́n gbọ́dọ̀ pè sórí ìjókòó òun ni àwọn tí wọ́n máa tọ́jú àwọn aláàárẹ̀ ní Áfíríkà ní Nàìjíríà tí mo mọ̀ lénìí tí ilẹ̀ rẹ̀ ṣú lọ yìí 85% of the population tá a bá dá population tá a bá dá gbogbo àwa tá à ń gbé bí tá a bá dá wa sí ìdá 100 ìdá 95 85% la máa lọ sí private hospitals 85% 85 private hospital la máa ti lọ bẹ̀rẹ̀ ní lọ government hospital so tẹ́ ẹ bá fẹ́ kékeré ní ìṣiṣẹ́ àwọn tí wọ́n wà ní private hospital wọ́n ó jókòó nípò kejì àti òpó kejì tó gbé dúró nìyẹn àwọn doctor tí wọ́n ṣiṣẹ́ yẹn wọ́n jókòó báyìí òpó kẹta wọ́n ti sọ pé ọgbọ́n ò dígi láìsókùn owó ni òpó kẹta àwọn tí ó gbé owó lẹ̀ àwọn ni wọ́n dó síbi kẹta àwọn tí wọ́n fẹ́ fi kíní ìṣe owó tí wọ́n fẹ́ fi jèrè àwọn ni wọ́n jókòó síbi kẹta àwọn ni wọ́n gbé owó lẹ̀ ní Nàìjíríà báńkì ló lówó jù báńkì ló lè gbowó lẹ̀ báńkì làwọn èèyàn trust kò sẹ́ni tí ò kówó lọ báńkì ẹnìkankan ò lè kówó lẹ̀ fún ìjọba ò tí ì san sálárì fáwọn dókítà tó ń ṣiṣẹ́ fún wọn tán ṣé tán bá gbowó lọ́wọ́ tèmi tán gbowó lọ́wọ́ tiẹ̀ tí wàhálà bá ṣẹlẹ̀ ṣé wọ́n wàá sanwó káti ẹ̀ sọ pé PDP ìjọba ló gbowó lọ́wọ́ wa APC wá wọlé ìjọba tó jẹ́ wípé àwọn kan ń ṣe alájẹṣẹ́kù cooperative wọ́n ń ṣe alájẹṣẹ́kù ní ìlú wọn ní àárín ara wọn ìjọba dẹ̀ gbọ́ sí ìjọba dẹ̀ mú owó alájẹṣẹ́kù yẹn ìjọba dẹ̀ tú wọn ó lọ̀ wọ́n ó bẹ̀ wọ́n ó sì yá owó yẹn ìjọba yẹn lọ lẹ́yìn tó yá owó yẹn tán kò san padà ìjọba tó jẹ lẹ́yìn yẹn ó lóun kọ́ lóun yá owó gbogbo àwọn tó wà nídìí alájẹṣẹ́kù yẹn wọ́n jẹlẹ̀ ni o kí mo ní wọ́n ṣe wọ́n jẹlẹ̀ ni ẹnìkankan ò trust pé wọ́n trust ìjọba ẹnìkankan ò trust ìjọba Nàìjíríà ló fẹ́ dúró nídìí owó òun náà ló tún fẹ́ dúró nídìí kan fa ìlà pé báyìí láti ṣe ẹni mẹ́ta ò sì lè dúró méjì ibi tí wàhálà wà nìyẹn tán bá ti lè jẹ́ kíjọba rí òye yẹn ìwọ dó ń bi ìdúró pé ká fàlà ìwọ mọ maintain standard àwọn tọ̀hún yẹn àwọn ni wọ́n gbé owó dání àwọn ni wọ́n fẹ́ fi kíní ìṣòwò àwọn dókítà ni ó wà ń bí patient wà láàárín yóò mọ lọ láti di igi kan sí di igi kejì sí di igi kẹta tó bá lọ sí hospital tí wọn ò bá tọ́jú ẹ̀ dáadáa á wá sí ọ̀dọ̀ ìjọba afẹjọ́ hospital sùn afẹjọ́ sùn ìjọba ó lọ ọbẹ̀ tí hospital bá tọ́jú patient táwọn tó gbówó dání ò bá san owó lásìkò wọn ó lọ bájọba ìjọba ó lọ sọ fún wọn pé ẹ jẹ́ kí orí yín pé ẹ fowó olówó lẹ̀ ṣùgbọ́n tó fẹ́ pé ìjọba ló kówó dání ìjọba náà ló tún wà nídìí pé kán wá fẹjọ́ sùn tíjọba ò bá sanwó fún hospital tani ìjọba tá lá lọ béèrè lọ́wọ́ ẹ̀ tá lá gbowó lọ́wọ́ ẹ̀ ìjọba lẹ béèrè owó lọ́wọ́ ẹ̀ ìjọba ti gbowó dání owó ti jẹra mọ́lẹ̀ ni làwọn èèyàn láti ìgbà tí wọ́n ti ṣe NHIS láti 1999 tí Ọbásanjọ́ ti ṣe as national president àti rí 10% of Nigeria láti subscribe sí NHIS kò yàtọ̀ àwọn èèyàn ò trust ìjọba àwọn èèyàn ò gba ìjọba gbọ́ period torí so àsìkò wa máa mú àtẹ̀jáde jáde àfi ká sọ ohun tó ní kálukú gbọ́dọ̀ gbọ́ tẹ́ ẹ bá sọ pé kí ìjọba ṣe ìjọba ń ṣe látijọ́ yìí ṣùgbọ́n dàbẹ́ ní wípé làákàyè àwọn tó ń bá wọn ti dùbúlẹ̀ ìjọba ò rí ṣe. ó dà àlejò wa ṣé ká sọ wípé ètò tó ti wà nílẹ̀ ìdójútòfò tó ti wà nílẹ̀ NHIS ṣé ká gbẹ ìjọba láti sọ pé kán jẹ́ kó di tí à ń pè ní ṣepọ̀ láàárín ìjọba pé ìtí public private partnership àbí kí àwọn aládàáni gbé ní kùbádáyà kó jẹ́ ta aládàáni nìkan èwo ni ká sọ mẹ́ báyìí.
kíjọba fọwọ́ lẹ̀ ń bẹ̀, kíjọba yọwọ́, Kò di kíjọba yọwọ́, taládàáni gbogbo nǹkan tíjọba ṣáńgílítì. dáwọ́lé ìjọba ò rí ṣe. Káládàáni ṣe. Ó dáa, Àtìgbà ó àwọn dáa. tó wà ń bí Nàìjíríà tipẹ́tipẹ́ ẹ mọ̀ tó ẹ ṣáà mọ̀ Nitel. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmọ́ tó parí ẹ̀. Níbo Bẹ́ẹ̀ni, Nitel? àmọ́ torí àsìkò Níbo wa Nitel ni mo wà ṣe ń nísìnyí? ṣe ní pépèpé ní bí aṣọ bàbá Gbogbo tíjọba ìṣọ̀nà. bá ti dáwọ́lé ò Torí lè lójútùú. bẹ́ẹ̀ Kò lè lójútùú. Ìjọba ò lójútùú kankan nínú ìṣègùn iṣẹ́ ìṣúná owó. Government has no business in business. ó dáa, ó dáa. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí wa torí ìjọba àsìkò wa ìṣẹ́jú mẹ́ta péré ló la nílò sí tí àyè fi gbà wá láti pa káàdì ètò yìí nílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín wípé a pè yín ẹ jẹ́ wa. A sì fi àsìkò yìí tó gbogbo àwọn èèyàn wa nílé lóko gbogbo tí ń gbọ́ wa àtàwọn tí ò bá máa gbọ́ wa tó máa padà bóyá torí iṣẹ́ àbí torí nǹkan kan tí wọ́n lè darapọ̀ mọ́ wa ṣùgbọ́n tí wọ́n á padà lọ sórí ayélujára wa tí wọ́n máa lọ bá wa tún ètò yìí gbọ́. Àlejò wa ẹ gbìyànjú kẹ ẹ lè fi ayélujára yín, ìtàkùn ìbánisọ̀rọ̀ àti òpó ojú tí à ń pè ní YouTube yín níbi táwọn èèyàn ti lè máa gbọ́ àwọn ètò tẹ́ ń ṣe yìí ta lè fi ṣọwọ́ fáwọn tó ń gbọ́ wa nílé, àwọn tí ń gbọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ fi sí inú chatroom wa láti jẹ́ káwọn èèyàn gbọ́ táwọn èèyàn bá padà lọ wò ó tó bá padà lọ síbẹ̀ wọ́n á lè lọ rí níbẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ìkejì tó dàbí ẹ̀ ni wípé táwọn èèyàn wa tó bá padà àwọn tí ò bá lè bá wa gbọ́ nísìnyí tó bá padà wá láti wá gbọ́ ètò yìí wọ́n á lè gbọ́ gbogbo ohun tí a jọ sọ yìí. Àtẹ̀jáde wa ta fẹ́ ṣe ta pè ní communique yìí a ó kó jọ pọ̀ a fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ pé ní ìgbà tá a ṣe ìtìlórò yìí báyìí la rí wípé yóò tán ìṣòro ètò ìlera pàápàá jùlọ nípa àwọn kòkòrò ìpínbá àrùn jà tó ti gan ọjọ́gbọ́n tá à ń pè ní antimicrobial resistance nígbà tá a sọ̀rọ̀ nípa ibà malaria. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ náà a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀kọ́ àìbínú. Àwa ò máa lọ ọ̀bẹ ní bẹṣu bọ́bẹ tí ń bẹṣu tátẹlẹsẹ̀ ń bẹ̀ náà. A tún kó ètò ìjọpọ̀ ìtò máa tún wáyé lẹ́yìn ẹ̀ lágbára Ọlọ́run kí ọdún yìí tó kásẹ̀ ńlẹ̀. A lérò pé tá a bá pè yín lẹ́ẹ̀kan sí àlejò wa ẹ jẹ́ wa ní o. Ṣé ẹ lè jẹ́ wa sà? Ọlọ́run ó ṣe rọrùn. Ọlọ́run ó ṣe rọrùn. Tọ́ a dúpẹ́ lọ́wọ́ yín. Kò jẹ́ bó ṣe jẹ́ o ẹ̀yin èèyàn wa o ẹ ṣé o wípé a pè yín ẹ jẹ́ ẹ gbọ́ wa. Àwa láàmà wá ẹ̀yin náà láàmà débá láṣẹ Elédùà. Ẹ ṣé o gbogbo wọn tó bá wa kó ètò yìí jọ èmi nìkan kọ́ o àwọn ní àwọn akẹgbẹ́ mi Ọ̀gbẹ́ni Táyọ̀ Ajiya Nafisah àti arábìnrin wa Jennifer láti orílẹ̀-èdè Amẹ́ríkà a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé ẹ kú ìfẹ́ o. Àwọn máa lọ ná títí ìgbà míì tá ò tún pàdé láti kó tá a fi àtẹ̀jáde ránṣẹ́ pé a tún fẹ́ ṣe irú ìfọ̀rọ̀wérọ̀ yìí. Ire o ire kàbìtì ẹ ṣé púpọ̀. ẹ ṣé o ẹ ṣeun o. Thank you very much, everybody. Thank you very much for the meeting. The meeting has come to a close now. Thank you. Thank you very much. Thank you very much.